ilẹ̀ fáwì nígbà ayé rẹ̀ tó jáde láyé ní ọmọ ọdún 90. Bí ètò ìsìnkú náà yóò ṣe lọ rèé, àṣálẹ́ orin onígbàgbọ́ ni yóò wáyé ní dédé agogo 5 àṣálẹ́ ọjọ́bọ̀ ọjọ́ 17 oṣù yìí ní Cathedral Church of Emmanuel Òkèṣà, Adó Èkìtì. Ọjọ́ tí ìyá wa Julia Olubusola Akintoye máa wọ káàlẹ̀ sùn ní ọjọ́ Ẹtì ọjọ́ 28 oṣù yìí ní agogo 10 òwúrọ̀ ní Church Hall Cathedral Church of Emmanuel Òkèṣà, Adó Èkìtì. Tí ètò ìsìnkú ìdágbére yóò tẹ̀lé ní agogo 11 lẹ́yìn rẹ̀ náà ní ètò wẹ̀jẹwẹ̀mu náà máa tún tẹ̀lé ní Afẹ́ Babalọ́lá Foundation Civic Centre, Adébáyọ̀ Ògúnbọ̀rọ̀ Street, Adó Èkìtì, Èkìtì State. Ìkéde yìí wá láti iléeṣẹ́ Koikimedia, bringing the world closer to your doorstep. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá jákèjádò àgbáyé àti kékeré alẹ́kìtì níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa. Èyí tí ń ṣe ọjọ́ 25 oṣù kejì ọdún 2025. Èyí ni ó ti fi tó yín létí nípa ètò ìsìnkú ìyá wa, olólùfẹ́ wa, ẹ̀gbọ́n wa, àǹtí wa, Mrs. Julia Olubusola Akintoye, tí àwọn èèyàn pọ̀ sí ilẹ̀ fáwì nígbà ayé rẹ̀ tó jáde láyé ní ọmọ ọdún 90. Bí ètò ìsìnkú náà yóò ṣe lọ rèé, àṣálẹ́ orin onígbàgbọ́ ni yóò wáyé ní dédé agogo 5 àṣálẹ́ ọjọ́bọ̀ ọjọ́ 17 oṣù yìí ní Cathedral Church of Emmanuel Òkèṣà, Adó Èkìtì. Ọjọ́ tí ìyá wa Julia Olubusola Akintoye máa wọ káàlẹ̀ sùn ní ọjọ́ Ẹtì ọjọ́ 28 oṣù yìí ní agogo 10 òwúrọ̀ ní Church Hall Cathedral Church of Emmanuel Òkèṣà, Adó Èkìtì. Tí ètò ìsìnkú ìdágbére yóò tẹ̀lé ní agogo 11 lẹ́yìn rẹ̀ náà ní ètò wẹ̀jẹwẹ̀mu náà máa tún tẹ̀lé ní Afẹ́ Babalọ́lá Foundation Civic Centre, Adébáyọ̀ Ògúnbọ̀rọ̀ Street, Adó Èkìtì, Èkìtì State. Ìkéde yìí wá láti iléeṣẹ́ Koikimedia, bringing the world closer to your doorstep. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá jákèjádò àgbáyé àti kékeré alẹ́kìtì níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa. Èyí tí ń ṣe ọjọ́ 25 oṣù kejì ọdún 2025. Èyí ni láti fi tó yín létí nípa ètò ìsìnkú ìyá wa, olólùfẹ́ wa, ẹ̀gbọ́n wa, àǹtí wa, Mrs. Julia Olubusola Akintoye, tí àwọn èèyàn pọ̀ sí ilẹ̀ fáwì nígbà ayé rẹ̀ tó jáde láyé ní ọmọ ọdún 90. Bí ètò ìsìnkú náà yóò ṣe lọ rèé, àṣálẹ́ orin onígbàgbọ́ ni yóò wáyé ní dédé agogo 5 àṣálẹ́ ọjọ́bọ̀ ọjọ́ 17 oṣù yìí ní Cathedral Church of Emmanuel Òkèṣà, Adó Èkìtì. Ọjọ́ tí ìyá wa Julia Olubusola Akintoye máa wọ káàlẹ̀ sùn ní ọjọ́ Ẹtì ọjọ́ 28 oṣù yìí ní agogo 10 òwúrọ̀ ní Church Hall Cathedral Church of Emmanuel Òkèṣà, Adó Èkìtì. Tí ètò ìsìnkú ìdágbére yóò tẹ̀lé ní agogo 11 lẹ́yìn rẹ̀ náà ní ètò wẹ̀jẹwẹ̀mu náà máa tún tẹ̀lé ní Afẹ́ Babalọ́lá Foundation Civic Centre, Adébáyọ̀ Ògúnbọ̀rọ̀ Street, Adó Èkìtì, Èkìtì State. Ìkéde yìí wá láti iléeṣẹ́ Koikimedia, bringing the world closer to your doorstep. Well, it is 25th of February 2025, and it's exactly countdown to Ekiti State, where many Yoruba sons and daughters will be represented and will be traveling, and those that have arrived from around the world. Boki gbogbo wa ní gbogbo ibikíbi tí ẹ ti ń darapọ̀ mọ́ wa pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa tí à ń pè ní Koikimedia, bringing the world closer to your doorsteps. As the countdown is getting closer, we are already in the week, one of the most important week that a mother, a sister, a grandmother, and a big icon within the Yoruba will be laid to rest. And we'll be giving you some of the key highlighted as the event will be unfolding
right inside Ekiti State, where so much prep has gone into already. Moki Bubualenko says, good afternoon and welcome to the afternoon transmission. Let's start with these and then we'll come back and highlight more about how it's going to go. Koikimedia, we're bringing the world closer to the doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. I was a àwọn ló máa ṣàtìdé ìdíje lárugẹ nílẹ̀ Oòduà àwa gangan ni bàbá Koikimedia, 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 ìbílẹ̀ ìbọ̀dọ̀ ìṣẹ́jú ọjọ́ tẹ́. They never sabi wetin we carry for her. But they want to search for them to sabi. I said they never know wetin we carry for body. But they want to search for them to sabi. Ọ̀gbìn lọ lọ́jà ẹyẹ lè wọ́n lóró lájú. Ẹyẹ tó lórí kodò ní àdó wọn gbẹ̀jẹ̀ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Kàjùmọ̀ sowọ́pọ̀ ká lè tó dúdú àga. Òdúdú ọmọ bá lè gbé wá. Ọmọ òdúdú wá ṣe kéré. Ẹni dé fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé ilẹ̀ ìlérí. Àwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ni ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ìyàwó òdúdú ọdún wa. Koikimedia, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó kọjú ògbó tí wọ́n máa ní. Dásà, ẹgbẹ́ polówó ọjà wà táyé fún báyìí jẹ. Ètò tó kọjú ògbó tí wọ́n máa ní. À ń gbé tó lárugẹ, à ń dásà lárugẹ. Ètò tó kọjú ògbó tí wọ́n máa ní. News and sports, ẹ máa rí gbọ́. Ètò tó kọjú ògbó tí wọ́n máa ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀mí ló ní kí n máa ké tata. Koikimedia, ọ̀rọ̀ lágbájú mọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá ni ẹ, ọmọ Yorùbá tata. Àwọn gbádùn rẹ̀, ọmọ Ìjẹ̀bú alárẹ̀mí. Ṣé ìlọ máa fi dìbò ọ̀tẹ̀ mọ́lẹ̀ o? Ẹ̀yin lọ́mọ onígbò máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀. Igbó máa wọ̀ lájọ́jì owó lọ́wọ́. Àjòjì tó bá wọ bẹ̀, á tẹ̀lé ní bọ́ra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó nàdé tún pọ̀ sí o. Koikimedia, sáwa ní bàbá. Koikimedia, àwọn ní bàbá. Koikimedia, àwọn ní bàbá. Àdáńsọ, àtúnpèrè gidi. Koikimedia, àwọn ní bàbá. Àwa là ń gbé tó lárugẹ jẹ́ ká jọgbọ́ o. Koikimedia, àwọn ní bàbá. Àkúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koikimedia, àwọn ní bàbá. Ọmọ Olúwa ni wá o. Koikimedia, àwọn ní bàbá. Ikú tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀. Koikimedia, àwọn ní bàbá. We bring you one closer to your doorstep. Koikimedia, àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ òòdùn kan gbogbo lára ni. Koikimedia, àwọn ní bàbá. Àmìrè dìde Olódùmarè ló fún wa ṣe. Koikimedia, àwọn ní bàbá. Gbogbo ayé ẹ̀gbọ́n, àwa ní bàbá o. Koikimedia, àwọn ní bàbá. Ẹ má
Mo wá ẹgbẹ́ polówó ọjà yín wá. Òdùdú àgbédání, òtítọ́ làgbédání. Àkìsọ̀dálẹ̀, àkìsọ̀díkẹta. Àgùntàn, àgùnpẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Koikimedia, we bring you one closer to your doorstep. Koikimedia is around. Is around. Ladies and gentlemen, ladies and gentlemen, Koikimedia is around. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a kábọ̀ sórí ìkànnì wa ti ọ̀sán yìí. A very important broadcast, a very important week. And I'm sure everybody knows why it is an important week. Kò ń ṣe òkú ọ̀fọ̀, but it's a painful death that nobody expected and nobody knew it was going to happen. But I can tell us that Professor Akintoye is very strong, since we've had the privilege to see him and many others that have had the privilege to do so since the wife died in December 25th, 2024. May her soul continue to rest in peace. She will be finally laid to rest these coming days, less than 2 hours. We are using this privilege to first and foremost say a big thank you to the governor of Ekiti State, His Honorable Abiodun Abayomi Oyebanji, and also all those in Ekiti State, as Ekiti State is exactly where Baba Akintoye is from. And Ekiti State will be welcoming back a very important body to be buried and laid to rest. And as those of us that have arrived and those of us that will be privileged to travel down along for the event, I'll be telling us, as I have said again, we are going on behalf of our leader. For those of you that will be present, and it is very, very important that the state government must see our Omoluabi. For those in the state that are already preparing, many different committees has been put together for this very high-profile mother, a grandmother, and a great-grandmother. I'll be telling us more after this.
Orúkọ mi ni OLAYOMI KOIKI, tí gbogbo èèyàn pè ní Koikimedia, and also one out of the many Yoruba that believe in the right to self-determination. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé ẹ tún káàbọ̀ sórí ìkànnì wa tí à ń pè ní Koikimedia, níbi tí a ti ń polongo Yorùbá nation, níbi tí a ti ń kéde fún gbogbo ọmọ Yorùbá ìdí pàtàkì tí Yorùbá gbọ́dọ̀ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ká tó mẹ́nu lọ sí ibẹ̀ yẹn lọ́sàn-án yìí, a tún fẹ́ fi àsìkò yìí a tún fẹ́ fi rán wa létí nípa ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ àti ìgbìyànjú tí olúkálùkù wa ti gbé látara ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọdún tó kọjá lọ sẹ́yìn tí à ń pè ní 2024, nígbà tí bàbá wa alànà, the emeritus professor and the leader of the Yoruba self-determination, tí a mọ̀ sí Professor Adebanji Akintoye, tí ìyàwó wọn jáde láyé. Ọ̀pọ̀lọpọ̀ wa ni a ti gbọ́, àfẹni tí kò bá sí ní ayé ni kò ní mọ̀ pé a sọ nǹkan lánù ní ọdún tó kọjá lọ. A sọ èèyàn pàtàkì nù nípa ìrìn àjò Yorùbá nation àti nípa màmá dáadáa. Ilé wa gẹ́gẹ́ bí in tí ọ̀pọ̀lọpọ̀ wa tí ó bá lójijì, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wa gbà pé màmá ò kí ń ṣe ọmọdé lóòótọ́, àmọ́ ó wù wá kó túbọ̀ pẹ́ pẹ̀lú wa. Àmọ́ gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀, rírò ní ti ènìyàn, ṣíṣe ní ti Ọlọ́run ọba. Màmá wa tí a mọ̀ sí ìyá wa Juliet, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí ìyàwó bàbá wa, ìyẹn Professor Adebanji Akintoye. A rí pé màmá jáde láyé ní ọdún 2024 ní ọjọ́ Christmas specifically. Àmọ́ gbogbo wa náà ni a máa jáde nígbà kan tí wọ́n máa dágbére fáwa náà, àmọ́ wọ́n ní dágbére fún wa nísìn. Ọjọ́ àjìnà síra, ọjọ́ àjìnà síra ni à ń sọ, àti pé Ọlọ́run wò nínú ọlẹ́ gbogbo èyí tí màmá ṣe láyé kó tó di pé wọ́n lọ. K'Ọlọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, k'Ọlọ́run yáfẹ́ wọn, kó foríjì wọn. Gbogbo àwọn ọmọ àtàwọn ọmọ tí màmá fi sílẹ̀, Ọlọ́run bá wa jẹ́ kí wọ́n ju màmá lọ ní ọjọ́ orí, kí wọ́n dẹ̀ pẹ́ láyé. Nǹkan tí ó dùnni lọ́kàn ni, bọ̀ gẹ́gẹ́ bí alátìgbà pé ohun Ọlọ́run bẹ́ẹ̀ ni. Àwa tún sọ fún gbogbo wa pé ọjọ́ tí wọ́n dá ó ti súnmọ́ báyìí. Kò ń ṣe in tí ó tún jẹ́ oṣù kan mọ́, inú oṣù yìí náà ni, inú ọ̀sẹ̀ tá wà yìí ni òkú màmá máa dé ìlú Èkìtì láti lè tẹ́ wọn sí afẹ́fẹ́, láti lè jẹ́ kí màmá lọ sínú. Lákọ̀ọ́kọ́, mo kí gbogbo mọ̀lẹ́bí bàbá wa àti ìyá wa tí wọ́n ṣaláìsí. Mo kí gbogbo fámílì.
èyí tó ń bẹ nílé àtàwọn tó ń bẹ lóko, pé kò kí ń ṣe àwọn nìkan ni ikú yìí dùn, ó dùn gbogbo àwa ọmọ Yorùbá, torí pé màmá àti bàbá ni a bẹ̀ Ọlọ́run pé kó jẹ́ kí wọ́n lè bá wa gbé àsíá Yorùbá nation nígbà tí a bá máa make declaration wa. Bọ̀ ohun Ọlọ́run pé màmá ò ní wà pẹ̀lú wa látara pé màmá jáde láyé, ìyẹn ní ọdún tó kọjá lọ lọ́hùn gẹ́gẹ́ bí a ti ṣe sọ. Mo wá ń fi àsìkò yìí láti iléeṣẹ́ Koikimedia àti fi ń kí bàbá wa Professor Akintoye. Mo sọ fún bàbá pé gbogbo ibi tí ẹ bá fẹ́ kí iléeṣẹ́ tiwa kó ti ran ìrìn àjò Yorùbá nation lọ́wọ́ ní 2021, ẹ má jẹ́ kó pẹ́ rárá. Gbogbo tí ẹ bá fẹ́ ká ṣe, ẹ jẹ́ ká bá yín ṣe. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní ọdún tó kọjá, a ti mọ̀ pé ó ti di dandan pé àwọn kan gbọ́dọ̀ tètè wá tí wá kí bàbá. Lóòótọ́ a kí àwọn tí wọ́n sáré wọlé nígbà tí wọ́n pè mí ní òru 25, kò tó 5 hours ọkọ̀ bẹ̀rẹ̀ sí wọlé láti ilẹ̀ Yorùbá wá sí Kútọ́nù. Mo kí ajagun, bẹ́ẹ̀ ni mo kí ọmọ màmá, màá forúkọ wọn sílẹ̀. Mo kí Comrade Ṣọlá kò gbọdọ̀ kú. Mo kí àwọn tí wọ́n rìnrìn àjò mọ́jú pé kí wọ́n lè tètè dé ọ̀dọ̀ bàbá Akintoye, ìyẹn ní on the 25th, nígbà tí wọ́n máa announce fún wọn pé ìyàwó wọn jáde láyé. But in tó wá ṣọ́ọ̀kì ọ̀pọ̀lọpọ̀ ní wa ni pé expectation ni pé bóyá tí wọ́n bá announce fún bàbá, bóyá ṣọ́ọ̀kì máa mú wọn. Bàbá tún wá jẹ́ kó yé wa pé ṣé ni màmá tún sọ fáwọn pé gbogbo ìgbà kí ìgbà bàbá ò gbọ́dọ̀ fi struggle Yorùbá nation sílẹ̀, no matter in tó bá ṣẹlẹ̀, bígbà tá a bá níyàn dágbére. Gbogbo nǹkan tó bá máa ṣẹlẹ̀, bàbá gbọ́dọ̀ gbìyànjú tó pọ̀ rẹpẹtẹ láti kó ọmọ Yorùbá kúrò nínú wàhálà àti ìdààmú tí ìran Yorùbá ń jẹ lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà àti gbogbo ìhà tí ọmọ Yorùbá ò lè lọ mọ́ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè wa tí à ń pè ní South West lọ́wọ́lọ́wọ́ nísìn. Bí mo dẹ̀ ṣe bá bàbá náà nìyẹn nígbà tí mo dé, a rí pé energy tí bàbá sì sọ̀rọ̀ lé lórí ní 2024 lẹ́yìn ìgbà tí ìyàwó wọn ṣaláìsí, ṣe ni mo máa ń sọ fún bàbá pé ẹ ti add 100 megawatts mọ́ energy yìí. Mo rí èèyàn bẹ́ẹ̀ rí, ẹni tí ìyàwó ẹ̀ kú tí kò dẹ̀ ṣojo, tí wọ́n dẹ̀ dúró dáadáa. Kọ́lọ́run wá jọ̀ọ́ kí Ọlọ́run bá wa mú bàbá náà dúró dáadáa. Kọ́lọ́run má fi bàbá sílẹ̀ fún wa. Gbogbo ìgbà kí ìgbà tá bá máa na àsíá ilẹ̀ Yorùbá, bàbá Akintoye ní kó bá wa na àsíá náà. Mo wá sọ fún bàbá pé ní December, ní láìpẹ́ láì jìnà, èmi ọmọ yín máa kàn sí lára, àwa kí yín. Bá tẹ̀ ní bá yín ṣe gbogbo ètò tí ẹ ká bá ara wa ṣe nípa ti tòkú kó tó di páwa máa rìnrìn àjò padà. Àbá yín ṣe birthday, a dẹ̀ dúpẹ́ pé èmi àti ìyá tó bí mi lọ́mọ àbá wọn rí birthday náà ṣe. Mo wá lọ bẹ́ẹ̀ mo kí ìyá wa Sister Ellen. Mo ní lè dárúkọ gbogbo àwọn tí wọ́n ti dé, but mo lè sọ fún gbogbo ọmọ Yorùbá pé more than 30 diaspora has arrived for this burial. As at yesterday, as at day before yesterday, bó ṣe ń dé, wọ́n ń pè wá, wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn náà ti dé láti wá bá bàbá, láti wá dúró ti bàbá yìí, torí bàbá tó dúró ti gbogbo ọmọ Yorùbá ni. Kò wá sí iye kan tó wà expensive
láti fi dúró ti bàbá yìí. Ẹni tó bá tẹ̀ wá ní rárá ó gbọ́dọ̀ lè wo ọjọ́ orí irun funfun tó bẹ lórí bàbá yìí. Kò ń ṣe bàbá Akintoye nìkan ni àgbàlagbà tó ń bẹ nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà tó kù ṣe ni wọ́n ṣe bíi tí kò kàn wọ́n rárá. Ìdí tí àwọn diaspora tó dé yìí láti wá sọ fún bàbá Akintoye pé ẹ láwọn ọmọ tó dúró dáadáa. Àwọn tó ń bẹ nílé lóòótọ́ condition Nigeria ó ti affect ọ̀pọ̀lọpọ̀, and I pray that many of you will still travel down to Ekiti State. How? I don't know. Àwa fúnra wa gan ta jẹ́ ilé-iṣẹ́ Koikimedia. Àná alátigbéjáde I posted it. Kẹ́ má rò pé bóyá wọ́n hack account mi. We were struggling. Aláti sọ fáwọn èèyàn wa pé kán ràn wá lọ́wọ́. Mọ́tò tó máa gbé àwọn ọmọ wa lọ tó máa fi ṣèjọ́ mẹ́ta tó máa gbé wọn padà ó ti ń lọ bí over 350,000. Kẹ́ lè imagine àwọn tí wọn ò ní rárá respond, àwọn èèyàn respond, but a ṣì ń bẹ̀ àwọn èèyàn wa ẹ má fi Koikimedia sílẹ̀ kí àṣírí tí náà kó lè bá bò, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n mọ bí tí Koikimedia fẹ́ lọ láti 2021. I will not talk about that now, but the attack has been coming frequently. Kódà wọ́n fẹ́ dí ìwé movement yìí, but ibẹ̀ kọ́ là ń lọ nísìn. Tí mo bẹ̀ wá ẹni tó bá ṣì ní àwọn ọmọ wa máa travel lọ́la. Mo recall àwọn tó wà ní Africa, mo ti recall wọn padà wálé. Ẹ má bínú sí wa lánàá ní service of song. Wọ́n jẹ́ kó yé mi pé because I was very busy and I've been extremely busy and I'm also traveling in between. Wọ́n jẹ́ kó yé mi pé inú church ni faulty audio ti jáde, òun ni kò jẹ́ kí broadcast yẹn kó ní audio láwọn tó bá kọ́kọ́ rí lórí Facebook. So a ní láti tètè improvise láti make sure pé àyí tó kù ẹ̀rí wò. Ẹ̀yin tẹ́ ẹ̀rí wò ní live lórí YouTube, ìyẹn ní wáyé nígbà tá bá dé ìlú Èkìtì fáwọn ọmọ wa tó ń travel. Gbogbo amendment yẹn láti ṣe títí di àárọ̀ yìí láti òru àná, because I was not pleased and satisfied, and I made it known to the team that expectation tí àwọn èèyàn retí látọ̀dọ̀ Koikimedia ó high gan, and if none of them are going to deliver, we are ready to put them down and let them go, because iṣẹ́ tá gbé dání iṣẹ́ ọmọ Yorùbá ni, and àwọn ọmọ Yorùbá dẹ̀ ló ń support the platform yìí and they are expecting results. So àwọn ọmọ ẹ ti assure wa pé èyí tó ṣẹlẹ̀ ní church is beyond our control, but we can also do better. Lórí gbogbo yẹn ẹ má bínú sí wa lánàá that we could not give feedback on the live stream, but a dúpẹ́ fún Yoruba Nation TV and radio. They were also live and the quality was brilliant and beautiful. Ìyẹn àwọn Yoruba Nation TV. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ channel wọn nígbà tí wọ́n ju link síta, we pushed it out. Ìyẹn la ṣe sọ fún gbogbo èèyàn pé problem tá a ní òun ni pé ẹ̀ ń rely too much on àwọn tí wọ́n ṣe Yoruba Nation láti feed yín. Àwa tá gbé Yoruba Nation dání ẹ refuse láti follow wa láti lè mọ development and whatever news tẹ́ bá ń pick tó bá ti wá látọ̀dọ̀ the main Yoruba Nation media. There's nothing we can do to help you. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, many YouTube video ló wà. YouTube video tó bá ti relate mọ́ Yoruba Nation tó yẹ pé Yoruba Nation media ni wọ́n tí wọ́n dẹ̀ dúró dáadáa, torí kò ṣe gbogbo ala dúró dáadáa o. I can say that anytime, any day, even if I don't have to mention names. Tẹ́ bá rò pé gbogbo ala jọ ń ṣe Yoruba Nation, ó ṣe gbogbo ala jọ ń ṣe Yoruba Nation náà, ó ṣe gbogbo wa o. Àwọn kan kàn pariwo Yoruba Nation, àwọn kan ti wá irúwọ́ ògiri wa ni a ní láti dárúkọ wọn. Gbogbo yín náà lẹ́mọ̀ àwọn tó wọlé tó padà jáde.
wàá dúpẹ́ fáwa tí ẹsẹ̀ wa ṣì múlẹ̀, àwa tí ẹsẹ̀ wa wá múlẹ̀ yẹn ẹ ràn wá lọ́wọ́ kí a lè perform to your expectation, to the taste of ìtẹ́fẹ́, torí pé iléeṣẹ́ tó ń pariwo Yorùbá nation ó yàtọ̀ sí iléeṣẹ́ tó pariwo Yorùbá nation, so màá sì fi yẹn sílẹ̀ bẹ́ẹ̀. So ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ tó wà unique ni bí a ti ṣe ń sọ lọ, ọ̀sẹ̀ tó wà very important fún bàbá Akintoye, ọ̀sẹ̀ tí a gbọ́dọ̀ fi àdúrà máa ran bàbá yẹn lọ́wọ́, because until tó kù bá wọlẹ̀ lẹni tó lòkù gan lè ní ìsinmi díẹ̀ pé at least òkú ti lọ rest. So you can imagine, and moreover òkú yóò kú sí Nàìjíríà lára pain táwọn kan feel nìyẹn. I don't think some of you understand the pain like somebody like me. Òkú yẹn tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ló tẹ̀ wá padà já sí tàti gba country ìyẹn ọba máa dà, òkú yẹn kú sí Kútọ́nù. The process, I don't have to give all the details, but lára àwọn kan tí mo gbọ́ kò ń ṣe tó tún easy torí pé ó ti di ìlú sí ìlú. Benin Republic can be 13 million, but ìlú kan ni ó dẹ̀ ní process. Òkú tó bá dẹ̀ kú síbẹ̀ tẹ̀fẹ́ gbé jáde ó ní process. I don't have to go into all the details, but níwọ̀nba tí mo gbọ́ lẹ́nu bàbá wa mo realize pé wow, kí ni kò bá ṣe dùn wá nínú àbí kí ni inú wa bá ṣe dùn sí tó bá yẹ pé a ti gba Yorùbá nation nígbà tí a ní ká ṣe ká tètè ṣe bá ṣe fẹ́ ṣe, táwọn kan mú tó sọ Yorùbá nation wọ́n sọ di àwàdà tí wọ́n fẹ́ dìrẹ́lẹ̀. àdúpẹ́ fọ́lọ́run ṣá, ìyá yìí tó bá tẹ̀dé pé wọ́n wá padà tẹ̀ wá ṣaláìsí, ṣe mọ̀ pé ilẹ̀ Yorùbá ni wọ́n bá kú sí. Can you imagine the pain of the children? Now ìyá yẹn fẹ́ sí ara ẹ̀rìn wá ní òkú ló máa gbé padà lọ nísìn Sekiti state. So mo pẹ́ tí ẹ̀ ń tẹ̀lé ìrìn àjò yìí, especially ẹ̀yin tí ẹ̀ ń fi ọ̀rọ̀ oríṣiríṣi tẹ́ ń sọ sí bàbá yìí, ṣe rántí pé ó ti di òkú méjì tó wà unique, àwọn tó kù náà wà unique o. Torí tá bá ní ká mú àwọn Yèyé Lúfẹ̀, tá bá ní ká mú Janet Fashake and many more tí mo lè rántí nísìn, a rí pé kò sókù kan tí kò wà unique. But nínú pé ìlú yìí tí àwọn tó jẹ́ core leader wa tó wà, inú ìlú yìí ni ìyàwó bàbá Akintoye kú sí, inú ìlú yìí ni Ìgbòho wà, ni màmá ẹ̀ kú sí Nàìjíríà. So mo pé gbogbo wa understand pé delay kò ń ṣe tó dáa rárá. The more we delay the movement, nobody knows what is next. The more tá bá ti ń delay pé ìjọba yìí ni ká lọ gbà, ìjọba yìí ni ká ṣe, ìjọ tó máa bọ́ sí Ọlọ́run nìkan ló mọ̀, èmi ò mọ̀ o. But ìgbìyànjú tèmi òun ni pé iṣẹ́ tí mo gbé dání láti fi promote, láti fi sọ fún gbogbo ọmọ Yorùbá ìdí tí Yorùbá gbọ́dọ̀ ṣe dá dúró. So tá bá ṣe ń pẹ́ sí Àdògán àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Alhaji Fatai. So mo kàn fẹ́ kí a ní recollection of the death. Lóòótọ́ ikú máa wáyé no matter what. Kò sẹ́ni tó kódà àwọn tó jẹ́ olórí àtẹni tó good àtẹni tó evil, ikú máa padà kàyàn mọ́ níbì kan ni. Àkànbẹ̀ lọ́n pé kó ká iṣẹ́ rẹ̀ mọ́ wa lọ́wọ́, kí a dẹ̀ gbìyànjú ká tètè sọ́pọ́tì bàbá Akintoye. Very important. Àsìkò yóò ṣe àsìkò tí a máa fi ṣe yẹ̀yẹ́ rárá. Àsìkò tí a gbọ́dọ̀ wo bàbá yìí at 90 láti lè ràn lọ́wọ́, láti lè fún ní whatever means of support. A ní jura wa lọ lóòótọ́, a dẹ̀ gbóyà jura wa lọ, kò ń ṣọ̀rọ̀ ogun, ìgbóyà ju ogun lọ. A dẹ̀ very very unique, but uniqueness wa a gbọ́dọ̀ lè add it together. Kò ń ṣe bí tàwọn tí wọ́n wá dàrin àjò òru ni mo sọ,
tọ́nà wọn wá unity. Àwa tí a wà enough láti fi ran bàbá Akintoye pé kí ìrìn àjò Yorùbá nation kó lè tẹ̀síwájú látara statement tíyàwó wọn fi sílẹ̀, because ìyàwó wọn sọ nígbà tóun bá kú kí bàbá Akintoye jáwọ́ nínú Yorùbá nation. Ibi tá a ti máa mọ̀ pé ọ̀rọ̀ tó wà unique ni, because ṣé ni ìyàwó wọn tún sọ fún wọn pé wọ́n gbọ́dọ̀ ṣe gbogbo tó bá gbà láti kó wa jáde kúrò nínú Nàìjíríà. À ń bọ̀ níbẹ̀ yẹn. So bí ìpalẹ̀mọ́ ṣe ń lọ, I am not member of the committee of the burial. I am not. I don't know who and who is in there. But mo kí gbogbo àwọn committee elétò tí wọ́n ń tò láti ìjọ́ tó ti ń tò pé kí àṣeyọrí lè wáyé. Àṣeyọrí dẹ̀ máa wáyé nítorí pé ìyá dáadáa lẹni tó kú, kò ń ṣe ìyá òfò. Torí aláwọn ìyá òfò kan wà tó yẹ pé tí wọ́n ní pé expectation wọn and their result òun ni pé àníri ṣe. Torí èmi ò mọbi tí ìyá tí ó máa dé age 70 níbi tá délé ní tí wọ́n dẹ̀ sì máa sọ fún pé Nàìjíríà máa work tó dẹ̀ believe it at 70 plus. A jẹ́ pé ẹnìyẹn ní issue, a jẹ́ pé ẹnìyẹn ní a very big issue. But fáǹfà ní àwa tí a accept pé bàbá Akintoye leader wa ni, ìyàwó wọn gan leader wa ni. So ìyàwó leader wa ló kú, ìyàwó leader wa tí à ń pè ní Professor Adébánjí Akintoye, ìyàwó wọn tá à ń pè ní Mrs. Juliet Olubusola Akintoye, born 1936, died 2024, ìyàwó wọn ló kú. And gbogbo tó bá dẹ̀ gbà òun ni ká fi ran bàbá yìí lọ́wọ́ kí àṣeyọrí lè wáyé ní Adó Èkìtì, torí bàbá Akintoye is from Ekiti state. So ẹ jẹ́ ká kọ́kọ́ kí gómìnà dáadáa látara iṣẹ́ tí gómìnà náà ń prepare sílẹ̀, torí event báyìí ò ní lè wáyé without the support of the Ekiti state government. Ẹ gbọ́ mi dáadáa, let's make this grey area very very clear. Baba Akintoye is still a man of reputation within Nigeria and outside Nigeria. Not every politician agree with Baba Akintoye pé kí Nigeria kó pín, kò ipò olóṣèlú. But ipò tí Baba Akintoye wà tí ó fi di pé ìyàwó wọn jáde láyé, kò sí state tí ò bá jẹ́, regardless of whether it is Ekiti state or Oyo state, wọ́n gbọ́dọ̀ fi ọ̀wọ̀ tó tó ọ̀wọ̀ fi fún bàbá yẹn. Torí nígbà táwọn kan bá bẹ̀rẹ̀ sí gbọ́ nísìn pé Ekiti state government ṣe ló máa ní bí Baba Akintoye ti di olóṣèlú, torí làákàyè olúkálukú ó kéré. So a gbọ́dọ̀ lè kàn ṣe a little bit of breakdown. Torí ẹlòmíì nínú yín wáyà táwa ti wà ní 21st century 1984 lẹ́yìn ṣì wà, so lè bá speed táwa wà. And that is the reason why I am explaining this. The Ekiti state has what I would call duty to put in whatever, especially from the security, for the burial of this particular woman, this mother, this great woman, this warrior, tí kò sọ fọ́pọ̀ ẹ̀ pé bí wọ́n ṣe ń lọ sí Benin Republic tó náà fẹ́ lọ bá Ìgbòho tó máa dúró tì, ó ṣe jẹ́ kí mi dúró sílé kí n dẹ̀ máa wá yọjú sí ẹ. She never said so. Rather, she went ahead pẹ̀lú ọkọ ẹ̀ lọ́jọ́ dé sí Kútọ́nù. A dẹ̀ dúpẹ́ pé
ìgbà tí wọ́n fi jọ wà ní Kútọ́nù Ọlọ́run tó ní màmá ò ní lè tẹ̀lé wọn padà lọ sílé ohun Ọlọ́run bẹ́ẹ̀ ni. So as an indigene of Ekiti State, the governor will do his own role. Ṣé kọ́kọ́ lọ́pàá síta FRSC, because we are talking about numbers of people that are going to be traveling and coming. So we got to make sure pé our going and our coming tẹ̀lé wọn lọ ó wà at the most important security. Ṣáàdẹ̀ rántí pé ilẹ̀ Yorùbá nísìn ó ti wà in danger. Wọ́n jíyàn gbé, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. So Aki, the executive governor of Ekiti State, Honorable Abiodun Abayomi Oyebanji, wọ́n kú palẹ̀ mọ́. Àlọ́bẹ̀ Aki gbogbo àwọn ọmọ ìlú Èkìtì pé ẹ kú ìgbáradì, ẹ kú múra sílẹ̀ fún ayẹyẹ, torí kò ń ṣòkú ọ̀fọ̀, kò ń ṣòkú ọ̀fọ̀, òkú tó máa jẹ̀bà, tó máa jàmàlà, tó máa jẹ rice, wá dẹ̀ kọrin, wá jó, olúkálùkù dẹ̀ máa lọ́lé ẹ̀. So Aki gbogbo ẹ̀yin ọmọ Èkìtì State pé ẹ kú palẹ̀mọ́ fún ti ayẹyẹ tó ń bọ̀, tó dẹ̀ súnmọ́ bọ̀. Èní ni ọjọ́ Tuesday. The first program will kickstart in just about 72 hours on Thursday. The burial itself is on Friday the 28th, and the reception takes place as well after that. And everybody will go back to their different states and different ways. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ìyàwó ẹ̀ tí a ṣe ń sọ̀rọ̀ wọn yìí. This our mother, that is the wife of Professor Adebanji Akintoye, that we love her too much. But like I said earlier, there is no way you can love somebody. Ìjọ tí ikú bá ti dé, ó tún di inú àlá, ìrìn àjò yẹn ti yàtọ̀. So the fact that she spent a very good life while she was alive. So what we are doing is going to be what we call celebration of life for this, our mother. Celebration of life. Mo dẹ̀ ń fi àsìkò yìí lẹ́ẹ̀kan sí, mo fi kí gbogbo ìdílé náà, láti àwọn ọmọ àtàwọn ọmọ gbogbo àwa tí a jẹ́ ọmọ Yorùbá nation. À ń kí yín o, a dẹ̀ fi assure yín pé we are going to stand firm with the father, the grandfather, Professor Adebanji Akintoye. A máa dúró tì wọ́n till the end of this Yoruba nation struggle. I can assure the family that, not just myself, but gbogbo ọmọ Yorùbá, wọ́n sọ fún bàbá Akintoye pé a ní fi sílẹ̀ bàbá, a máa dúró tì yín. Mo ń bọ̀ wá kí gbogbo ẹ̀yin tí ẹ̀ comment lọ́wọ́, ẹ jẹ́ ká ṣì máa tẹ̀síwájú, gbogbo yín náà la rí àfojúpa yín rẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ náwó sí wa nígbà tí a cry out torí pé ojú òní tì wá. A ti san deposit fún mọ́tò, mo ń bọ̀ níbẹ̀. Mo ti san owó hotel táwọn ọmọ mi máa dé sí. Oúnjẹ tó máa jẹ a ti fún wọn ní deposit, but a ṣì need the support yín. Wọ́n máa dé Èkìtì, but ẹ jẹ́ ká ṣe máa tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sọ́dọ̀ the deputy YSDM, Mr. Káyọ̀dé Mọ̀lá, táwọn náà ti dé láti wá jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé we have a strong body, and it is important pé body, no matter what, àwọn tó fẹ́ infiltrate, àwọn tó fẹ́ dàbẹ̀rú, Ọlọ́run á ṣe iṣẹ́ wọn,
á bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. But fáwọn tó gbé dání day and night pé kí YSDL kó lè ní àṣeyọrí, Ọlọ́run àṣeṣẹ́ tí náà láṣẹ pé kò sí bá ṣe lè wà táà ní bọ́dì tó máa represent wa, a máa wá ní ẹ̀ka oríṣiríṣi lábẹ́. Nínú àwọn ẹ̀ka yẹn ni security máa wà, welfare máa wà, oríṣiríṣi nǹkan ló máa wà lábẹ́, oríṣiríṣi ẹgbẹ́. Àwọn tó bá wá náà wọ̀n pé lábẹ́ YSDM báwọn tó fẹ́ dá dúró, it's okay. Kódà gbogbo ìgbà tí bàbá bá ń sọ̀rọ̀, wọ́n náà wá Yorùbá láìkí ká ní ẹgbẹ́, but a gbọ́dọ̀ rántí pé tá a bá máa gba Yorùbá country, a gbọ́dọ̀ wà unified lábẹ́ ẹgbẹ́ kan ni. If otherwise, ilé a máa ṣe tiẹ̀, tòun a máa ṣe tiẹ̀, á dẹ̀ máa delay ìrìn àjò Yorùbá nation. So mo kí brother mi Mr. Kayode Emola pé káàbọ̀ sórí ilẹ̀ Yorùbá. Ọmọ kan nìyí, ẹ jẹ́wọ́ ọmọ kan tẹ́ jẹ́. Mo nílé dárúkọ gbogbo àwọn tó kù torí wọ́n ní kí n dárúkọ àwọn, but I can tell us that 30 diaspora have flew into this Yoruba land tí wọ́n ti wà nulẹ̀, and they will be heading to Ekiti state. Àwọn kan tẹ̀ ti wà nínú state yẹn already, and more are still travelling to meet up. Àwọn tó máa dé lẹ́yìn, àwọn tó máa dé lọ́la. It shows that ẹ̀yin tẹ́ wà nílé bá ṣe máa ń sọ fún yín, kò ń ṣe gbogbo diaspora ló máa lè ní opportunity láti wálé torí iṣẹ́ tó ń ṣe, torí kò sí ààyè. Holiday la máa ń gbà nílùú òyìnbó, o kò lè sọ pé o fẹ́, kódà tó bá ń ṣe business ààrẹ. Àwa ta jẹ́ freelance journalist, àwa náà ní a bit of impact ta fi affect the family wa. Torí nísìnyí ìyàwó mi láti double up, lọ mọ ọmọ ní school, lọ drop ọmọ ní school. Iṣẹ́ ọkọ àti ìyàwó ni nílùú òyìnbó, ó lè má jẹ́ bẹ́ẹ̀ ní Áfíríkà. Gbogbo yẹn náà ara in tí a lè ṣe nígbà tá ti wà ní Áfíríkà kó tó di pa máa padà lọ. So that shows that sacrifice kan náà ni àtẹni tó jẹ́ freelance, àtẹni tó níṣẹ́ lọ́wọ́. So tí ẹ bá lè máa sọ fáwọn èèyàn, tá a bá sọ fún yín pé àwọn èèyàn ti dé, ẹlòmíì máa rò pé bóyá bàbá Akintoye ò ná àwọn ọmọ náà abroad, àwọn ọmọ ń yapa. At least tá a bá máa fi parí òkú, more than 100 diaspora will be on the ground from what I am told. 30 ti dé tí ó dẹ̀ wà confirm. So mo kí gbogbo àwa tí a ti dé, ẹ̀yin tí ẹ ṣì wà lọ́nà, Ọlọ́run aṣọ yín délẹ̀ Yorùbá, tẹ́ bá dẹ̀ ṣe ń dé náà, Ọlọ́run àbá mi ṣọ́ gbogbo wa padà. Gbogbo àkígbà tá a bá rìn lọ láti location lọ sí location kan, Fúlàní ò ní jí wa gbé o, àní jọ ẹni tó ń wá, àní rìnrìn ìrìn ó sọnù wọ̀ rí. Torí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá tá wà lénìí. Torí tá bá ń sọ̀rọ̀ security, ó wà very very important. So to go back, because the first hour a fi sọ̀rọ̀ nípa tòkú, then àtúnsọ díẹ̀ lẹ́yìn ká tó parí ètò, before we go into our ìyẹn kò stop. Torí ìyá yìí ní pé a gbọ́dọ̀ stop Yorùbá nation. Mo máa ń láìkì káwọn èèyàn ti fi bí ohùn sílẹ̀. Ọ̀rọ̀ yẹn dàbí ìyá wa Fáṣákì nígbà táwọn náà fi tó jáde láyé. Ẹ̀rí pé ìyá yẹn wọ́n ti ṣiṣẹ́ sílẹ̀ débi pé kódà group wọn ó sì strong. Group tí ìyá wa Janet Fáṣákì dá sílẹ̀. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. The Ekiti event, gbogbo ètò ti lọ bẹ́ẹ̀ àwọn kọmitì ṣe fẹ́ kó lọ. Èyí tó bá rán wa la lè sọ síta, èyí tó bá rán wa tèmi ni pé kémi kàn sọ fún àwa tá à ń lọ tájọ́ ọmọ Yorùbá, let us behave and make ourselves ọmọlúàbí. Mo ti tẹnumọ́ yẹn láti bí ọ̀sẹ̀ méjì nísìn, a ti wà nínú wíìkì yẹn. This is not to go there and disrupt whatever committees have been working day and night. Kò easy. Ẹ jẹ́ ká lọ fáwọn tí a bá lè make it débẹ̀. Gbogbo àwa tá à ń lọ láti state wa kankan. Bẹ́ẹ̀ ṣe máa débẹ̀, I don't know. I haven't got any money reserve láti fún ẹnì kankan.
and I'm being honest. Tẹ́ bá pè mí máa sọ fún pé mo ní. Èmi náà ṣe wá báwọn yẹn ṣe máa support wa. Tẹ́ bá lè débẹ̀ fine. Tẹ́ bá lè débẹ̀ kó ń ṣe dandan. Ẹ fà bàbá Akintoye lọ́wọ́. But ẹ̀yin tí ẹ wà l'Ekiti state tẹ́ gbà fún bàbá Akintoye ó ti di iṣẹ́ tọ̀tọ̀ tí yín báyìí. Ẹ gbọ́dọ̀ lè jáde láti jẹ́ ká mọ̀ pé bàbá Akintoye state yẹn ló ti wá. It is very very important. Ẹ gbọ́dọ̀ lè prove ẹ̀ fún wa pé bàbá Akintoye ọmọ wa ni. Mo dẹ̀ mọ̀ pé lè ṣe ẹ dẹ̀ lè ṣe dáadáa. So let us welcome those that will be traveling and those that will be coming on this particular day. Lóòótọ́ bí ṣe sọ many of those that will be traveling, there will be a lot of security. Ìyẹn la ṣe ń dúpẹ́ sílẹ̀ fún gómìnà Oyèbánjí, the governor of Ekiti State. So it's like pé à ń kí bàbá yẹn sílẹ̀ in advance, and we hope that some of us that are traveling will also behave as well. Irú èèyàn wo ni màmá yìí? Irú èèyàn wo ni màmá Akintoye? Tá bá lọ wo àwọn program wa tí ó jáde lánàá, dáa pé mo gbọ́ níbi tí ọmọ wọn kan nínú àwọn ọmọ wọn, I believe the first daughter, nígbà tí wọ́n parí event yẹn tí wọ́n wá ń gba ọ̀rọ̀ lẹ́nu wọn, wọ́n sọ̀rọ̀ dáadáa nípa màmá wọn. Kódà ó dé stage kan omi kan fi máa bọ́ lójú mọ́mì wa yẹn lẹ́ǹkan sọ̀rọ̀ àbá dúró ti family náà. It's a big family, and Baba Akintoye being the leader of the Yoruba nation also makes it one big more family. Can you imagine? So gbogbo yẹn náà la ṣe sọ fún gbogbo ọmọ Yorùbá pé a kú palẹ̀mọ́ o, Ọlọ́run àmọ́jọ́rò, gbogbo ìpalẹ̀mọ́ wa lọ́tún lósì. Ó mú mi rántí nígbà tí òkú ti màmá Ìgbòho náà ṣẹlẹ̀. Ìpalẹ̀mọ́ yẹn was very big and intense. Ilé ìtẹ̀tí wá ká màmá díẹ̀, bọ̀ mo mọ̀ pé apá Ọlọ́run ká. Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, à ń fẹ́ àsìkò yìí ràn wá pé ẹ túbọ̀ bá wa wọnú ilé àdúrà lọ. Ká fi àdúrà, ká fi ja ogun ìwọ̀nba díẹ̀ tó kù tí ọjọ́ yìí tó ń bọ̀. Ká má rí láburú, ká má rí in tí ààrò. Gbogbo àwọn tó ń lọ, k'Ọlọ́run bá wa ṣọ́ wọn padà sí base wọn. Àwọn tó dé láti diaspora àtàsọ náà tó ti dé, gbogbo àkígbà tó bá máa padà lọ sí base wọn all around the world ni wọ́n ti wá. I don't have to be saying which country. They've traveled from different parts of the world, including African countries as well. So k'Ọlọ́run kó jọ kó ṣọ́ gbogbo wọn padà. So bí ti àlàyé tí òkú yẹn ṣe máa jẹ́ nìyẹn. So kákọ̀ wá sọ nípa the location and what we need to know. I don't know bóyá Ankara ṣì wà available, but tẹ́ bá ṣì fẹ́ ra Ankara, I'm sure gbogbo wa ti mọ ẹni tó yẹ ká pè fún Ankara. Ìyẹn fáwọn tí wọ́n máa ra Ankara. Ẹni tó bá dẹ̀ lówó Ankara, ìtẹ̀bá nínà ní kẹwọ̀. So this is one of the flyers that came out. Forever in our hearts. Please join us as we celebrate the beautiful late of our dearly beloved matriarch, wife, mother, grandmother, great-grandmother, sister, and auntie, Mrs. Julia
Olubusola Akintoye ní Fawi, born on the 19th, 36, died in 2024 at approximately age 88 years old. Beautiful age. The service of song was held in Lagos State yesterday. I'm sure gbogbo alati gbọ́ yẹn láti rí yẹn. A dúpẹ́ fún gbogbo àwọn tó tọ́nà. A dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n lọ àtàwọn tí wọ́n wò ní online. Lẹ́ẹ̀kan sí, we apologize from the Koikimedia for glitch in the audio. It was not our own fault, but the fault is from the church because of other issues that is beyond our own control. But we hope that all will be clear in Ekiti State. Ìyẹn ni kò jẹ́ kí live broadcast jáde sí YouTube apart from the tó jáde ní backup channel, but other ones that we were able to produce have been uploaded. Fine time kẹ́ lọ wo service of song tó ṣẹlẹ̀ ní Lagos State yesterday at the St. Paul's Anglican Church, Baale Street, Ishaga, Isolo, Lagos State. The next event ó máa wáyé ní Ado Ekiti ní Ekiti State tí a mọ̀ sí Christian Wakekeeping níjọ́ Thursday 27th of February 2025 ní agogo 5 at the Cathedral Church of Emmanuel Okesha nílùú Ado Ekiti ní Ekiti State. The dress code fún Christian Wakekeeping ní ẹ máa jẹ́ white with gold gèlè or fìlà fún àwọn ọkùnrin. Dress code lẹ́ẹ̀kan sí aṣọ funfun pẹ̀lú gèlè tó lọ bí gold àti fìlà gold, òun ni èyí tí wọ́n fi ṣe dress code. Tó bá dijọ́ Jímọ̀ tí àwa mọ̀ sí Friday 28th of February 2025 at the same church ní agogo 10 àárọ̀ tí a mọ̀ sí Lying in State ó máa wáyé. Lying in State ó máa wáyé ìyẹn ní Church Hall, the same cathedral tó ti ṣe Christian Wakekeeping yẹn náà ní Cathedral Church of Emmanuel Okesha nílùú Ado Ekiti, Ekiti State. I'm sure kò ní níṣì nígbà tẹ́ bá ti béèrè lọ́wọ́ àwọn èèyàn. Ẹni tó bá dẹ̀ máa lọ at least yàtọ̀ sáwọn ọmọ ìlú tó ń gbé d'Ekiti tọ́kọ̀ lè wọ ọ̀kadà àbí kọ́ gbé mọ́tò débẹ̀. Ẹni tó bá ń travel láti ọ̀nà tó jìn wá expect pé ẹ̀kẹ́ ti wà nínú Ekiti State a day before. Àwọn ọmọ tiwa náà máa gbéra lágbára Ọlọ́run ní àìpẹ́. Nígbà tí ẹ bá ṣetán ní 11 o'clock ní the same Friday, there will be celebration of live service ní 11 a.m. nínú church kan náà ní ìyẹn máa ti wáyé. Dress code tíjọ́ Friday, shade of purple. Shade of purple. Àwọn family tí wọ́n decide tí wọ́n fẹ́ kólúkálukú wọ̀ tó o bá ní, it's understandable. Tó bá jẹ́ pé àǹkárá tẹ bá dá tọ́ tí ara torí èmi náà ti ra tèmi pẹ̀lú àwọn staff mi fáwọn tó ń lọ. Tó bá yẹ pé àǹkálẹ̀ fẹ́ wọ̀ ní is fine, but dress code tó mú òun ni shade of purple. Nígbà tí wọ́n bá ti lọ sìnkú tán, that is a private interment. Let me explain this grey area. Kò ń ṣe dandan ní kí gbogbo èèyàn tẹ̀lé wọn lọ síbi tí wọ́n máa ti sìnkú yẹn délẹ̀.
Number one, the crowd. Number two, the Batishiponic Church. Some of us can make our way to the reception. Ká lè fún àwọn family yẹn ní breathing space. Ká kọ̀ fún wọn ní breathing space láti lè fi gbé àwọn sí inú ìwọlẹ̀ kọ́dẹ̀dà yẹ̀pẹ̀ sí lórí. Wọ́n máa tẹ́rọ bá ti pọ̀, ẹ lè má jẹ́ kọ́ ọmọ olókùn gan déwájú. Ṣé jẹ́ ká consider gbogbo eléyìí. Lóòótọ́ a nífẹ̀ẹ́ ìyá yìí, a nífẹ̀ẹ́ bàbá Akintoye, but I believe after the church service, some of us can make our way to Afe Babalola Foundation Civic Center ní Adébáyọ̀ Òpópó Gbóró Street, Ado Ekiti. I'm sure some of you know all this location pan soil. Kan lọ dúró síbẹ̀, níbẹ̀ ni reception máa ti wáyé. Now, this is the most important part. Reception of these kind of gathering, there will be who is who. We don't have to agree with everybody that is coming, because I don't know who has been invited. The family has their right to invite anybody. Kò ń ṣe right, eléyìí ò ń ṣe right tiẹ̀ láti deny family and tó bá fẹ́ invite. So you don't go there. Kò rẹ́ni tó dàbí pé eléyìí ràn pé kò wá bẹ̀rẹ̀ sí mú ọ̀rọ̀ sọ. It's not your own business. The family has network within Nigeria, and òkú tó kú kò ń ṣòkú lẹ̀ Yorùbá nìkan, kò ń ṣòkú Yorùbá nation nìkan. The family must be respected. Very, very important that we respect this family. Mo ní tó o bá tẹ́ lọ́rùn, ó lè lù tiẹ̀ pa, kó dẹ̀ ṣe bó ṣe wọ̀n ẹ́. But this particular one, we would follow the instructions as the family wants it. We will maintain our respect and dignity for this family. You could be arrested. Tó bá pè gbowó pé ẹ pé Koiki, ní dẹ́ lóhùn because mo ti sọ léraléra. O gbọ́ o gbọ́ is not my problem. It is important that we respect the dignity of the dead and the family. Tó bá náà wọ́n fẹ́ pé gbogbo èrò pé àwọn fẹ́ Yorùbá nation people kó wá síbẹ̀, kò sí nǹkan tá lè ṣe sí. The burial is not a movement o. Ẹ gbọ́ mi dáadáa. Burial yóò kì í ṣe Yorùbá nation movement. It's a burial that will be respected, and we need to respect the family. You could be arrested on the day or after the day. Kò sẹ́ni tó máa gbẹ́lẹ̀ o, agbára ẹ̀ sílẹ̀ ni o. How you want to do that, I don't know. So tá bá ti lè fi ọ̀wọ̀ fún family, then we will not have any issue. Tó o bá róúnjẹ jẹ, ìwọ náà mọ́wọ́ sápò kó bọ́ sí títì kó wá ní tó máa jẹ kó rà. Tó bá rí jẹ, má wàá tí jẹ míì nígbà tẹ́lẹ̀ omi ò tí jẹun, ó ti jẹba, ó tún ní kó fún ẹ ní rice. Ṣé àwọn ni problem Nàìjíríà ni? Wọ́n ti ní allocation oúnjẹ tó fẹ́ sè, but nígbà tí wọ́n bá ti jẹ oúnjẹ mẹ́ta, then àwọn méjì tó kù ò rí jẹ náà. I am not saying we are going to do that, but I know the situation of Nigeria right now. Tó bá fún ẹ ní rice, má dà sínú plastic bag. Tó lọ fẹ́ gbé yẹn lọ sílé, wọ́n ní kó jẹ níbẹ̀ ni. Má jí ọtí mu, má jí wine, nǹkan tó bá fi sórí table ẹ mú níbẹ̀ ni. Má fi sí abẹ́, má ṣe bẹ́ẹ̀. Kámẹ́rà máa píkẹ́, kámẹ́rà tó rí ó máa píkẹ́. Tàbá dẹ̀ bẹ̀rẹ̀ sí review kámẹ́rà yẹn, a máa mọ èèyàn tó jẹ́. Ọmọlúàbí wa máa tẹ̀lé wa débi báyìí. But lẹ́yìn tá bá ti parí event, ṣẹ́rẹ́ ọmọlúàbí yẹn àwa ti gbé sẹ́, tá bá ti kúrò ní event yẹn báyìí àti bọ̀dà nù. Torí bomb bastard làwọn máa bá fa wàhálà, wọ́n nídìí ọmọlúàbí kankan, à ń bọ̀ lórí yẹn. But lórí ilé tá à ń bá a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n rí ọmọlúàbí
má mú kóòkì tí ò bá rí, tó bá ti mú kan má mú supermont tó wà lórí tébù wá bẹ̀rẹ̀ sí kó sínú plastic bag, kámẹ́rà mú ẹ o ọlọ́dẹ ṣe kódà ó lè jẹ́ small phone lọ́ máa fi record ẹ, èmi máa enlarge ẹ, a máa blue ẹ síta, àá ní ẹwòrán. So ẹ jẹ́ ká respect bàbá Akintoye, ẹ jẹ́ ká respect àwọn family wọn, ẹ jẹ́ ká fi ọ̀wọ̀ fún wọn. Wọ́n ti ṣe arrangement, èmi ò mọ, I am not the committee, but n tí mo gbọ́ ni pé arrangement ti lọ, arrangement ti bẹ́ẹ̀ ni ẹlòmíì tí màá tó bá fi mọ́ọ̀tì mẹ́rin sórí tébù ó ti mú mẹ́ta ó tún wá fẹ́ mú kan, kò dáa ẹ máa ká ṣe yẹn. Mo mọ condition Nàìjíríà, kò ń ṣẹ̀yìn nìkan ló affect, bó ṣe ń affect ìwọ ló ń affect èmi náà, bó ṣe ń affect ìwọ ló ń affect èmi náà, tó bá affect wa ni a máa mọ̀ ó ti affect wa. So ẹ jẹ́ ká respect it, because inú bí reception ni wàhálà máa ti ń ṣẹlẹ̀. Wọ́n náà ń gbé rice lọ sí table kan níbẹ̀ yẹn, ẹ wá fẹ́ gbà sí bíbá, ẹ má ká ṣe gbogbo yẹn. Ẹ jẹ́ káwọn family mọ̀ pé àwọn ọmọ tí bàbá Akintoye àti gbogbo wọn kó jáde àwọn ọmọ dáadáa ni wọ́n. Ṣẹ́rí ká wá ti parí event yẹn, ọmọ dáadáa yẹn àwa ti gba sẹ́gbẹ̀ẹ́ kan, ibẹ̀ lọ́nà tọ́ sí. Torí wèrè la máa fi wo wèrè níta, wèrè la máa fi pọ́ọ̀tì wèrè fún ìta ń bá lọ. But eléyìí ò kí ń ṣe Yorùbá nation movement burial pé à ń lọ sìnkú ni. So ká behave ara wa, so bí yẹn ṣe jẹ́ nìyẹn. So mo kí gbogbo àwọn mọ̀lẹ́bí lẹ́ǹkan sí, mo kí gbogbo ẹ̀yin tẹ́tí dé o, torí ẹni tó wà nílé náà ẹ wà valuable, but kéèyàn tó lè ra ẹlòmíì ticket tó rà is nothing less than $2,000. wà ní kọ́kọ́ fún àbí ẹ ń bọ̀ tó bá kó fún ẹ báwo làwọn ṣe máa wà present. ó mọ̀ pé nígbà míì owó kọ́ ni gbogbo nǹkan, àwọn kan fẹ́ wá pé kọ́ lè sọ fún bàbá Akintoye pé bàbá yìí kò ṣẹ̀yìn nìkan. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti dé, mo kí Káyọ̀dé Mọ̀lá, mo kí sister Ellen, mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn èèyàn wa. Mo wá kẹ́yìn tẹ́ ń bọ̀ náà ní àti Áfíríkà, ẹ tètè gbéra èyí tẹ́ ń bọ̀, èyí tẹ́ wà nílé, ẹ plan journey yín, tẹ́ bá ń lọ especially in groups, ẹ lọ in groups, so that again Nigeria mo ní láti mẹ́nu lọ síbi kankan, but update ti máa fún wa lẹ́yìn ìgbà tá a bá parí eléyìí. Màá kọ́ sọ briefly ni lórí ẹni tí wọ́n kidnap, I will just say it briefly and màá mẹ́nu kúrò níbẹ̀, because problem Nigeria òun ni ká face, ká gbára wa sílẹ̀, ó máa eliminate gbogbo issue tí gbogbo wa encounter. And I pray for Mrs. Juliet Olubusola Akintoye. So òun ni a ti sọ sílẹ̀ yẹn, kí Ọlọ́run Elédùmarè kó gbà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe sọ. Èyí tá a bá rántí sọ náà, àwọn tíìmù mi wá máa sọ ìtókù nígbà tí ẹ bá ń fi update sílẹ̀, torí pé ó ṣeé ṣe kí ìrìnàjò tiwa ti tẹ̀síwájú. Àwọn tíìmù mi á máa update yín lágbára Ọlọ́run, àbí máa bá yín lẹ́nu ẹ̀ tó bá ṣe ń lọ. So bó ṣe jẹ́ nìyẹn. Now let's come back to where we are. Níbo la wà, níbo la dé, àti pé kí ló ń ṣẹlẹ̀ gangan. I've been very privileged to be engaged through the closest person to the wife of Akintoye, and they've been updating me on the issue. Nígbà tó pè mí lọ́sàn-án, just about some few hours back, láti fún mi ní update. What I was told is the same news tẹ́yìn náà ti máa gbọ́. Ìyẹn arákùnrin tí Afẹ́nifẹ́re youth leader tí wọ́n kidnap. Mo fún mi orúkọ jáde mi, èmi yìí tó orúkọ mi lórí. The family friend called me and gave me the update. Many people have called me yesterday.
lórí pé wọ́n ní how do we support and all that. I've received loads and loads of calls. Prince Eniola Ojajuniabi, yeah, the national president of the Afenifere National Youth Council, that was kidnapped by the Fulani terrorists. He just got kidnapped, I don't have the date. But we have been hearing that his life is being threatening if their demands are not met. The family friend that called me this afternoon, the demand is not yet met. But what I told the family friend is that the news has gone much more wider than it was when we first picked the story. Immediately incident in Shelley, we got a call, but got to pay me. I posted, go to the pay money access, latiba. Even I wanted me to speak to the wife, I said there's no need for that. Apart from the 100 million, one on demand another Keke Marwa or something like that. I will not give too much details for security reason. But the fact that are we going to continue to put money to save somebody and then empower the Fulani terrorists? I want us to hold on to that. About 100 million for Akintoye. Topa release Topa bonus ló máa jẹ́. But Topa release it and the other way round, because lè fi yẹn ṣe pé kò lè possible. Don't tell me kò lè possible. Mr. Gbóyèga family paid money and he was eventually killed. Wọ́n pa Mr. Gbóyèga Owólabí, wọ́n pa Rachel Padele, ọlọ́kadà tó gbówó lọ àwọn méjì ni wọ́n, ìkan dira dáadáa, ó lucky, ó escape, ìkejì wọ́n pa. So 3 people died. And the family, from what I'm hearing, the money is not yet raised, but I told them that the story is now much in the public domain, which is good for them. So gbogbo Nigeria ti gbọ́, tí gbogbo Nigeria ò bá wá lè help wọn, tí bá dẹ̀ ní gbogbo Nigeria mo ti kó anybody mọ́, kò bá jẹ́ security, kò bá jẹ́ presidency, kò bá jẹ́ government, bọ̀ pé àwa táwa ń bá Yorùbá nation lọ yìí, táwa náà need owó yìí, àwa ní torí wọ́n múyàn kan, àwa suspend ibi táwa need the funding, àwa níbẹ̀ la fi dá funding wa sí. It's okay for anybody to do so. I am not disputing that it's not okay. But even as at pay, the whole Nigeria ti wà where wọ́n sọ fún mi pé wọ́n ti raise owó yẹn bí ṣe máa ń sọ̀rọ̀ báyìí. That shows that our time ṣe Yorùbá nation. Let us buckle up. Because it could be you, it could be somebody else. Whether they agree with us is not the issue anymore now. Because this particular man, Prince Yi, also contested under the Labour Party for governorship. Is his right. So with the hope we go here, táwọn bá contest yẹn, wọ́n ti mọ̀ pé àwọn ní wọlé. But it gives them the leverage, just like the leverage Sowore náà ní nísìnyí, yàtọ̀ sí pé Sowore ti jẹ́ activist pẹ́ láti 1992. So tí ẹ̀yẹ tún kàn jẹ́ kó jẹ́ unique.
ẹ̀rí bí Sowore ṣe attack wọn ní court nígbà tí Yahaya Bello tọ́jú wá sí court. Any outbreak Nigeria dare not try into Sowore ṣe yẹn. Tẹ́ bá lọ wo Fẹlá Dúrótoyè, the same thing. So the way tí Nigeria ṣe máa operate ni pé ìwọ náà wàá package ààrẹ dáadáa. Tó bá ti lè package ààrẹ dáadáa, bẹ̀ wàá wà ní level kan. So this particular case is just to test the Yoruba that we are in danger. There's no doubt about that. I've received calls, people will sort of go to this, many different feedback and advice. Making Bible will sort of only this go down radio station contact with me Latin Nigeria. I will take but people will sort of lórí and all that. Igboho busy in Germany gan nisin, but our concern about this our brother is very concerned. Not just concerned about him, he's concerned about the whole Yoruba land. Ṣé mọ̀ pé tó bá yẹ pé Kábíyèsí Ọ̀jájá the second orí adé Bokisa tó bá yẹ kó wá allow Igboho kó activate after the 1st of March 2024 security summit tó ṣe. Ṣé mọ̀ pé kò likely kan kidnap fún arákùnrin. Ṣé mọ̀ pé kò likely pa náà máa down 10 million àbí 50,000 100 pounds $50. If as at today wọ́n ní wọ́n raise owó yẹn, then it shows that Nigeria is no longer and will never work. A ní ọmọ Yorùbá tó ní ṣìgìdì owó tó lè 100 million yẹn sílẹ̀ láti fi gbarákùnrin sílẹ̀. Ó kọ̀ jẹ́ pé a ti empower Fúlàní terrorist nìyẹn, ìyẹn ṣe problem. But tá a bá ṣe gbogbo tó gbà ká fi gbára wa sílẹ̀, ká tètè exit Nàìjíríà, tá bá ń dúró de àwọn balẹ̀ Yorùbá, tá ń dúró de olóṣèlú, tá ń dúró de this, a máa empower àwọn terrorists and they will become very powerful. Ó dẹ̀ máa difficult fún wa láti bá wọn jà, torí pé àwọn ò ní nǹkan tá fẹ́ fi bá wọn jà. Gbogbo táwọn gbogbo ariwo tó gbogbo àjọ pa mí sí inú social media mi, but àwọn tó ń jà pé àwọn wà nínú igbó pẹ̀lú gbogbo weapon tí wọ́n fẹ́ fi bá wa jà. So ọ̀nà wo la máa wá fi gbára wa sílẹ̀? Ọ̀nà wo gbọ́n la fẹ́ fi gbára wa sílẹ̀? Ṣé tó bá ti kú kidnap ẹlòmíì náà àjọ is 100 million àbí 30 million àbí 50 million àtúkò fún terrorist? Àbí kí gbogbo wa ká demand fún àwọn representatives wa látọ̀ àwọn governors, látàwọn gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá láti lè jẹ́ kí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ nísìn is gone beyond ká máa lọ dáwó fún terrorist. Mo sọ fún yín pé mọ́tò tí bó ṣe ṣàlàyé fún mi, inú park tó ti wọ mọ́tò, inú park yẹn náà ni terrorist yẹn ti wọ the same vehicle pẹ̀lú wọn. Kò ṣòwò nìkan ló jí gbé, bí ṣe gbọ́ àwọn mẹ́wàá ni. The same tẹ́bá rántí pé níjọ́ Friday mo ṣe update lé lórí briefly kó tó di pé mo travel. The same mọ́tò tí arákùnrin yìí wọ̀, òun náà ni àwọn terrorist yẹn wọ̀. So ìta àbá sọ pé informant tó jẹ́ terrorist wà nínú mọ́tò. Now how do we identify them? You cannot. Kò possible. That shows that we have already been infiltrated. That shows that infiltration tí a wà nínú ẹ̀, because èmi ò tẹ̀ gbọ́n yẹn rí tẹ́lẹ̀ pé mọ́tò tá bá wọ̀ terrorist náà máa bá wa wọnú mọ́tò yẹn, a kò máa ń gbọ́ pé wọ́n dá wa lọ́nà ni. But this one now has showcased that, because mo fẹ́ mẹ́nu kúrò níbẹ̀ because I have other areas to go straight away because of my time. Ó indicate pé two things. If
those cells wọ́n bá wa wọ mọ́tò wá àtàbájọ wà nínú mọ́tò wọ́n communicate ahead of time pẹ̀lú àwọn tí wọ́n máa operate wá dẹ̀ kó gbogbo èèyàn bọ́lẹ̀ but ìwọ onímọ̀ pé terrorist wà láàrin yín. Ó ti pé ọ̀sẹ̀ kan táwọn governors wá ṣe ìpàdé is exactly mo kí gbogbo ìtawà lórí ìjókòó is exactly 1 week. I would expect that by now ó jẹ́ ká ti máa rí fìrífìrí iṣẹ́ tí àwọn governors sọ̀rọ̀ lé lórí which is security because àìsí security ló fa kidnap arákùnrin ìyẹn mi tó wọ̀ tí kidnap ẹlòmíì o kò tí ì dọ́dọ̀ wá ní o tàbárò kò bóyá wọ́n kidnap ẹlòmíì wọ́n ti kidnap ẹlòmíì náà àìkọ̀ tí ì gbọ́ pé arákùnrin yìí o arábìnrin yìí o wọ́n ti kidnap ẹ̀ but as we know right now in Yoruba land there have been many kidnapping cases that is not coming into the public forum. Ẹ ṣe gan ni ìyá wa ọmọ bá mi fi sórí ẹ̀ nísìn. So now the deadline is gone 3 p.m. He's still alive. Adúpẹ́ f'Ọlọ́run. And we pray and pray that he will be free, whether wọ́n máa sọ ransom ni, whether wọ́n máa rescue ẹ̀ ni, whether àdúrà máa gbà tí Fúlàní yẹn máa sùn tó máa fi lè sá lọ. But he's getting weak. And tó bá lọ wo fídíò yẹn, this our brother is becoming weak on a daily basis because ọta ìbọn ó ti bà lára ní ibi tí gbogbo á ti rí. I don't have to be going into all the details, and that shows that strength tó ní tẹ́lẹ̀ strength yẹn ó ti reduce kò dẹ̀ sí ìtọ́jú, so ká túbọ̀ máa fàdúrà ràn lọ́wọ́. And we pray that somebody within Nigeria want to raise the owó fún many people in the past to the rescue one. I hope that his own will not be in vain. Pé Ọlọ́run jẹ́ kí wọ́n rí owó yẹn, but bí ṣe ń bá yín sọ̀rọ̀ as at ìní, they have not been able to raise the fund. Owó kékeré kọ́ là ń sọ yìí. Why they are sticking to that figure, I don't know. Because normally bẹ́ẹ̀ wọ́n máa negotiate láti iye tó pín yẹn wájà wálẹ̀ eventually wọ́n lè nìkan fún àwọn ní iye báyìí. But the fact that àwọn iléeṣẹ́ insist pé àwọn fẹ́ that particular money, that again is something that I don't know. So the family will keep me posted, and if I hear anything, kódà ìbátan pè mí, I was hoping that wọ́n fẹ́ fún mi ní good news pé wọ́n ti release ẹni, but mo ní jọ́ ti release one ni wọ́n ní wọ́n ti release one. So that is the details information as at today. Ó lè ti change hour tí mo ti bá family wọn sọ̀rọ̀, the close friend, but like I said, if we hear anything, I will update us on the national president of the Afenifere National Youth Council, Prince Eniola Ọ̀jájúní, tí wọ́n kidnap ìyẹn àwọn Fúlàní terrorists. Kódà àwọn oríṣiríṣi àwọn èèyàn tó sọ pé kò ń ṣe Fúlàní, pé Yorùbá náà ó ní DJ wa kan tó wà láyé UK, mo rí kọ́mẹ́ǹtì pé àwọn ọ̀dọ́ àwọn Yorùbá náà máa ń kidnap. That is the mentality and the thinking of some. So we pray that this our brother, I may not agree with him, but the reason why we are pushing this out is two things. Ọmọ Yorùbá ni. Ìyẹn number one. Gbogbo ọmọ Yorùbá là ń jà fún, regardless of whether they believe in Yoruba nation or not. We have given him free publicity that he would have to have paid for to bá jẹ́ pé normal circumstances.
we have highlighted the case. It took a platform like Linda Ikeji 3 days kó tó gbé news yẹn. Kò jẹ́ pé kò rí, but kò rí as a story tó máa gbé èèyàn kan já pátá, èèyàn kan já bra, nǹkan kan lọ́wọ́ more concern. But ọmọ Yorùbá lòun, so ti di dandan pé nígbà tá a ti gbọ́ story yẹn tó rẹ̀ ṣe story real situation ni, ó ti di dandan pé kírú àwa ká bá wọn sọ̀rọ̀ lé lórí, and we done our best. And like I said to the family friend that called me, look, this case has now become a national news around the globe. Kò ṣọ̀rọ̀ Nàìjíríà mọ́. So expectation tèmi ni pé yẹ kó ti lè raise owó yẹn by now. Kò ṣe pé káwa tún ṣe máa tún jáde ká máa ní ẹ bá wa dáwó síbi, ẹ bá wa dáwó sí. I was expecting that the money should have been raised, but owó yẹn náà ń ṣe owó kékeré. But my concern is, ṣé tó bá tún jẹ́ lómi ìgbé ká tún máa prepare láti raise owó fún wọn. This is the reason why everybody must be involved. Every one of us. But I'm hoping and I'm praying that our people will come to the term that ọ̀rọ̀ Nàìjíríà ó bẹ́tà ká tètè wá solution sí. Kò dẹ̀ sí solution tá a fẹ́ wá sí Nàìjíríà. Kò sí solution kankan. The only solution is Nigeria ó ní láti pín. Kò sí àní-àní níbẹ̀, kò sí ẹjọ́ sà níbẹ̀, kò sí solution kankan. Ọ̀rọ̀ Tinubu fẹ́ contest 2027 IBBT and ó annul ní June 12. Gbogbo yẹn nísìn in tí a lè fi kọ́ńkà gbogbo storyline yẹn òun ni pé káwọn àgbà country ti wà. Bó ṣé wọ́n máa ń fúnyàn bí Christmas gift, ìyẹn ni èmi sọ pé wọ́n kì í fúnyàn. Freedom òun ṣe tí a lè ní ẹ sáré lọ sí Òṣòdì kẹ́ bá mi rà, ọ̀pá mélòó lẹ fẹ́, irú size wo lẹ ní. Every attempt tá n push pẹ̀lú bàbá Akintoye àtàwọn leaders wa òun ni pé ká rí àṣeyọrí ṣe nínú ẹ̀. Èmi náà mọ̀ pé a máa rí àṣeyọrí, but àwọn tó fẹ́ jẹ́ kí àṣeyọrí yẹn wáyé kò ń ṣerú Nàìjíríà nìkan ló wà. Àwọn tó wà níta tó jẹ́ àwọn aláwọ̀ funfun, àwọn Europeans, àwọn tí wọ́n mọ̀ pé future Yorùbá òun ni Africa. Future Yorùbá, tàbá ní our future òun náà ń pè ní Africa. Because tí ilẹ̀ Yorùbá bá dúró tán, gbogbo tán pè ní Africa ó máa láàyè. Gbọ̀wọ́ ọ̀fẹ́ jẹ́ kó wáyé. Ìyẹn ló máa gbé mi lọ sínú article kan tí mo bá pàdé tájọ máa kà á. Èdè òyìnbó ni. I will see if I can do a bit of translation, but if I can't, ẹ máa bá wa gbà bẹ́ẹ̀ ni. Now, ká tó kúrò lọ́dọ̀ brother wa, ìyá wa Pastor Mo ni, can't the security apparatus in Nigeria track their phone as they did for Odumosu's wife? Gbogbo àwọn nǹkan tí wọ́n bá fẹ́ ṣe, I don't even expect them to tell us because it's now security matter. Whether that is already happening, I don't know. So possible láti track àwọn people, yes. But like I said, not all the security matters will be exposed. For the safety of this man and also the family, àtàwọn tí wọ́n bá ń prepare pé bí all the rescue. Ṣé gọ́vnà, because mo gbọ́ pé ọmọ Ondo state ni alàgbà yìí, ṣé gọ́vnà ayé dátiwá ti dá sí, I don't know. Ṣó ti gbọ́? Oh yes, a ti gbọ́, because matter yìí ó ti wà ní everywhere. Ṣé wọ́n ti gbé ìgbésẹ̀? I have no information to that. But tí mo gbọ́ ni pé àwọn community wọn ní bóyá Ìlàjẹ or somewhere around there, they were able to raise 12 million out of the 100 million tán wá. So that is all I can give from the update
on that. Now, let's come back to our own problem, because problem tàwa nísìnyí pé how do we exit? Ọ̀pọ̀lọpọ̀ yàn what to send the different messages, what to send different advice, feedbacks. Pé ṣé rally tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ ṣó ṣì máa wáyé? As at today, the rally is still going to be held. When? We will have to wait for Professor Akintoye to give that announcement. But nothing has changed. I can tell us that. We must first allow the burial to be completed, which is just this week. Am I excited? More than excited that 2025 is a great year for us. Mo ní tí bá ti padà sí London, tó bá ti mú date, mo ra ticket, mo padà bọ̀. Mo kí àtọ́jú lọ́rùn, mo kí àwọn ìyàwó mi, mo dẹ̀ kí àwọn ọmọ òdúwà dáadáa. My mom is a very strong woman. Go easy. My wives are very strong. Go easy. My children have accepted their fate. Go easy. But is the struggle worth everything? Yes. Ẹ ṣé gan ni fún super chat tó wọlé yẹn, ẹ jẹ́ ká pick yẹn tó fún wa ká lè dúpẹ́. Wọ́n máa bá mi fi náírà lánìí, ẹni tó bá fi sẹ́ndì séfà sí mi, ẹ pè mí, màá fún yín ní details tẹ́ máa fi bá mi sẹ́ndì wá sí bíbá, à lè rí lò nígbà tí a bá wà ní inú Benin. Àkọlè ló other countries ní àtúmọ̀tún ṣẹ́wó náà kàn ṣẹ́wó oríṣiríṣi ìlú ní kọ́lọ̀ kó ṣàánú wa nínú Áfíríkà. Mo á ṣẹ̀mọ́ reason táwọn European country tó ń lo one single currency. Ǹjẹ́ ẹ kó wà láfíríkà nìyẹn? Tó bá ti ń dé country kan wà á ṣẹ́wó ìlú yẹn, tó bá tún padà sí bíbá wa tún. Ṣé jẹ́ n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún wa ní super chat. A ṣì need the assistant yín, but a lè jáde báyìí kákọ̀ sọ pé fún wa lówó nìkan ká má nìkan táwa náà fi bá yín sọ. I've been extremely busy. Ó wù mí kí n jáde ní mo kí Aziz brother mi ní gbogbo Miami ṣẹ́gun onítàn níbẹ̀, mo kí Wàlátà. Ẹ jẹ́ ká kí ẹ̀yin èèyàn wa pé a kú palẹ̀mọ́. Ẹ ṣé gan ni Kúnlé Bakers. Mo ní bóyá wẹ́dà Canada, torí mà tí mo ráwọn fídíò yẹn èmi gan bẹ̀rù pé òtútù bẹ̀rẹ̀ tún kọjá bẹ́ẹ̀. Ọlọ́ba ń dúró tiẹ̀ o pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ wà ní Canada. Snow yẹn ga tó yìí, ó bo mọ́tò. Kò sí ìwọ̀n tó dàbí Áfíríkà o. Ẹ má ẹ̀kẹ́ni kankan fòlù wa. Lóòótọ́ kò sí stability nílẹ̀ Yorùbá nípa security, welfare, governance. But tá a bá gba Yorùbá country, tá a gbà kúrò lọ́wọ́ wọn, kò ní sí ìrànkan tó ń ṣe ní Europe. Èmi o personally, ẹ ṣe àwọn èèyàn ti bínú tán lè ní Waris Jinadu. Ó tẹ tó jọ́ mẹ́ta tí mo ti gba super chat. Ṣé ló máa ń dàbí àbẹ́ pé kò sí níbẹ̀? Ẹni tó bá fi fún wa orí backup channel ẹ ti máa fún wa. Ẹ ṣé gan ni. Mo yẹ fọkàn yín balẹ̀. Kí gbogbo wa lọ fọkàn wa balẹ̀. Ọlọ́run ló rìnrìn àjò yìí, but èèyàn ló máa rán. Àwọn èèyàn náà ni gbogbo èèyàn báyìí. Àtàwa tá à ń ríra wa sójú, àtàwa tá à ì tí ríra wa. Róò tó lúkálukú kọ̀ máa play ló máa yàtọ̀. Kò ń ṣe bàbá wa Ìgbòho nìkan ni ká jẹ́ kó play role àti bàbá Akintoye àti gbogbo àwọn bàbá bọ́n bá pa bàbá ẹ̀rọ pé Yorùbá mi báyìí gẹ́tà sí bí mi láti máa lọ máa sọ orúkọ tí kò ní ráì.
mo ṣáà kí gbogbo àwọn bàbá yẹn, mo wá lọ bẹ́ẹ̀ mo kí wọn àwọn Kogi, Kwara, Ondo, Èkìtì, Ọ̀ṣun. ṣe rí ẹ ṣe gan ni ẹ bá mi fa account síta, ẹ̀yin tẹ́ ń fa account wọn náà fi fún wa 100,000 pé Koiki má dáṣẹ́ dúró, owó ò ní dẹ́ dúró. a tún máa pè bí a ká pè síta ká tó máa tẹ̀síwájú. fẹ́ẹ̀ tẹ́ fẹ́ fún wa lówó ní First Bank 30 96 80 88 48 30 96 80 88 48 àti búùkù 18 síta tó ń wá àwọn ọmọ yẹn lọ láṣẹ Èdùmàrè wá dẹ́kìtì pápápá. èyí tó kù ẹ jẹ́ ká dé mọ́nú kúlà àbí Yorùbá mi ò dẹ̀ lọ dáadáa báyìí. Dàrẹ́tọ̀ mi náà wà níbí báyìí, ẹ̀kọ́ mi gbọ́dọ̀ ní dàrẹ́tọ̀ mọ̀ sí mi àti àwọn dàrẹ́tọ̀ oríṣiríṣi dàrẹ́tọ̀. wọ́n ní eégún kan wà nínú ìgbàlẹ̀, ṣé wọ́n yín sọ nìyẹn? Eégún tó wà nínú ìgbàlẹ̀ tààrẹ sínú ìgbà ṣé àwọn ọmọ eégún ni pẹ̀lú pé Yorùbá yàn lọ. Eégún kan wà nínú ìgbàlẹ̀ fún ajáde. Eégún tó wà nínú ìgbàlẹ̀ tó gbọ́dọ̀ jáde, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. ẹ ṣe sùúrù ẹ̀yin ọmọ Yorùbá. a ti wà lójú ọ̀nà, mo ti wà nínú Áfíríkà ó tó jọ bíi mélòó kan. mo ń wẹ́yìn ojú bàbá Akíntóyè ní gbogbo wàtá láǹfààní àti rí bàbá yẹn. bàbá yẹn níṣẹ́ ó ní Yorùbá country ta fẹ́ onájọ́ yàn pẹ̀ mọ́. Ọlọ́run ló lọ́jọ́, but ṣẹ́rá wa tí a fẹ́ jẹ́ kí ó tètè wá sí ìmúṣẹ iṣẹ́ yìí táwa gbé dání àti tẹ́ ìgbé dání àti gbogbo mídíà tó kù. àsìkò yóò kì í ṣe àsìkò amama bí àṣà àrólé tẹ́ntẹ́n, àsìkò afẹ́fàájá. táwa wá ní afẹ́fàájá ẹ mọ̀ pé àwa mọ̀ sí mi dẹ́ni kí n máa make sure pé mò ń sọ ní gbogbo ìgbà àti bàbá Akíntóyè tó ẹlòmíì ní sí bó ṣe ń gbọ́ pé rálì fẹ́ jáde báyìí bígbà tá a fi wá ja ogun ja ogun o, but a lè wà níta for as long as tó bá ṣe wù wá. ẹ gbọ́ mi dáadáa, a lè wà níta for as long as tó bá ṣe wù wá until our demands are met. until tí demand wa pẹ̀lú gọ́fọ́mẹ̀ntì Tinubu tó bá ti fún wa ní demand wa wàá jókòó sórí round table wàá dẹ̀ yanjú ẹ̀. Ọlọ́run adé ṣe ìlú tiwa náà wà nínú máàpù àgbáyé torí Yorùbá nation ó ti wà nínú máàpù rí, but presently ní èní taba ní wọ́n sọ pé Yorùbá country and I don't want to go into all those nonsense people torí nonsense people ni wọ́n. àwọn kàwé dáadáa ni tó bá kàwé dáadáa ni wọ́n á mọ̀ pé níbi tí ayé le tó dé nísìnyẹn tó bá sọ pé Yorùbá nation tó bá fi sórí Google ó máa gbé jáde, but kò gbé jáde ní anywhere under international location. kò ń ṣe dandan ni pé kí United Nations kó accept Yorùbá as a country, but pé tá bá ti indicate pé a ti gba country wa a gbọ́dọ̀ ní recognition from places láti fi identify pé lóòótọ́ ilẹ̀ Yorùbá ti dúró. tá bá sì ń sọ pé ó ti dúró à ń sọ yẹn nípa wish bó ti dúró, but officially ilẹ̀ Yorùbá ò ti wà officially as a country as of today. tí a bá fẹ́ kí Yorùbá country kó ṣẹlẹ̀ ní ọdún yìí tó dẹ̀ possible tó dẹ̀ ṣeé ṣe, gbogbo a gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn débẹ̀. ìwọ̀nba díẹ̀ tó kù yìí tó kù rọra kù kékeré yìí tó pẹ́ mọ́ yìí, I need anything than focus, no distraction. There are people that are ready to distract us and take us away from the reality. And what is our reality? What is our goal? A fẹ́ gba country wa, a fẹ́ jẹ́ kí wọ́n recognize pé country yẹn ó ti exist rí, but a fẹ́ dá padà pé kó wà in reality. A fẹ́ nǹkan pè ní illusion. Yorùbá nation now lórí social media, no.
So how do we make such thing happen? How it's going to happen is our unity and our formation and our knowledge as ọmọ Yorùbá láti gbé kalẹ̀ òun ni pé ká tẹ̀lé bàbá Akintoye níwọ̀nba tó kù. Kò pẹ́ mọ́, but like I said, Ọlọ́run ló mọjọ́, but 2025 ó possible. 2025 tá wà ńbẹ̀, everything is possible. Christian ani ó possible, wọ́n ní what God cannot do does not exist. But tí miracle bá máa ṣẹlẹ̀, ìwọ gan gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ pé kí miracle yẹn kó ṣẹlẹ̀, which is exactly what we are doing right now. We are engaging, we are communicating. Ó possible gẹ́gẹ́ bí tí wọ́n bá di Ifá lẹ́ni, wọ́n máa sọ fún yín pé ó possible. Wọ́n kàn lè sọ pé àwọn kan báyìí la máa ṣe. Mo kí ìwé ẹ̀ńtẹ́ ti fún wa ní super chat. Gbogbo ẹ̀ńtẹ́ dá sí tí ẹ gbóhùn mi, tí ẹ rí Koiki tó sọ pé a fẹ́ gba bus tó máa cost wa ní 320,000. Mo ò fi kún, mo ò jọ nú ẹ̀. Mo ò fi kún, mo ò dẹ̀ yọ nínú ẹ̀. It's exactly what the price tó fún wa not are infiltrated, because tí bá sì jáde pé kẹ́ support wa support, but the fact that èyí tó ní àwọn fẹ́ yẹn, ẹni tó tẹ ẹ̀gbọ́n mi ẹ bá wa fi 10,000 20,000 pé Koiki àwọn kọ́ rí post ẹ ẹlòmíì rí lórí status mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, àṣírí yín ò ní tú torí pé ẹ daṣọ àṣírí bò wá, kò ń ṣe mi nìkan pẹ̀lú àwọn staff mi, because tá ẹ bá fún wa lówó yẹn èmi ni headache máa wà lórí ẹ̀, àwọn staff náà tó fẹ́ lọ ṣe lọ́ máa wà disappointed. Mo lè dúpẹ́ pé kò ń ṣọ̀dọ̀ mi nìkan lẹ́ ń ṣe sí, bẹ́ẹ̀ ṣe ń ṣe sára lé ẹ̀ ń ṣe sí àwa náà pé káṣírí má tú. But ẹ jẹ́ ká wá rántí pé YSDM ṣì ni mo gbọ́ pé àwọn kan tún ní owó tó ń dá wọ́n padà. Mo tí mo tó tún ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, bọ̀ máa bá Káyọ̀dé Mọ̀lá sọ̀rọ̀. But tó bá jẹ́ pé àwọn other source tó ní ká lọ máa fi ẹwà àwọn míyàn sí, ẹ jẹ́ ká máa dá síbẹ̀, because tá bá ti jáde logistics tá máa need ó máa pọ̀ o. Lóòótọ́ àwọn kan sì lè máa ní kò ní possible, mo mọ̀ pé nǹkan táyìn kan dúró dè nìyẹn, it's understandable torí pé ẹ ti gbọ́ tẹ́lẹ̀ rí wọ́n máa jáde wọ̀ jáde, wọ́n máa jáde irọ́ ni this and that. Mo mọ̀ pé nígbà tẹ́ bá rí ìjáde tán ẹ̀yin náà fẹ́ tọwọ́ bá kò pé ó dá ẹ jẹ́ ká fi síbẹ̀. Jíjẹ múmu, different things that can be of usefulness. Kódà ẹ fún mi ní kíní first aid million, mo ti fi wọ́n rí. Tabarẹ́ni tó lè bá wa ra as many àsìkò yóò ṣẹ́rí platform tèmi mo sọ fún yín ó yàtọ̀ sí gbogbo platform tó kù, because èmi mọ̀ pé realistic ni pé àwọn kankan wà tábà ní a need the first aid, kò ń ṣe pé tọ́lọ́ máa yìnbọn fún yàn, tábà lọ téèyàn bá ṣubú, tábà lọ téèyàn bá tẹ̀gò mọ́lẹ̀, tí kankan bá ṣẹlẹ̀, a gbọ́dọ̀ ní nothing less than 5 vans tó máa wà equipped as an ambulance tó máa tẹ̀lé wa lẹ́yìn, because rally la fi lọ ṣe. Hit lè wá ẹlòmíì torí àmọ́ bẹ́rù yẹn ṣe máa pọ̀ sí, but our expectation is that it should not be less than 15 million. ṣẹ̀rí reason tí mo ṣe sọ fún wa pé no be eléyìí tá a fẹ́ bá lọ yìí nísìn, no be child play, kò ń ṣe child play, because èmi wà behind the scene, wọ́n ọ̀dẹ̀ bẹ̀ mí níṣẹ́, mo ò tí mo ọjọ́ tí rally máa dé o, but àwọn kọ̀ọ̀kan wà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tí a dúpẹ́ fáwọn àwọn oríṣiríṣi committee tí wọ́n ti set up pé kó máa báṣẹ́ lọ. But tàwa ni pé ká sọ fún èèyàn ọmọ Yorùbá pé ẹ jẹ́ ká sọ̀pọ́tì ibi tí sọ̀pọ́tì bá máa wà, because eléyìí nísìn bó ṣe ra wà yìí personal one tèmi lélẹ̀ gẹ́gẹ́ bí journalist agbọ́dọ̀ ni, kò sí nǹkan tó sí nínú ẹ̀. But ṣé eléyìí náà ni a máa lò fún even Koikimedia staff? Ṣé eléyìí náà la máa lò fún 50 million people? I'm just asking question, because if we're going to tell people to come out, we got to protect them, we got to give them the protection. And the protection is pé apart from the food,
there must also be medical personnel on the ground. Everybody can prepare this in your local government. Oda èmi àwa nurse ládùúgbò mi àìtí mọ ibi tó ti máa ṣe àìtí mọ state but èyàn máa wá nurse sílẹ̀ gbogbo ala ní àwọn different contact nílé gbogbo àná la ló ń ṣe NGO nílé ta ló ń ṣe 1 or 2 things nílé on the medical treatment bá ṣe ń ṣe BP àwọn èèyàn ẹ jẹ́ ká organize yẹn ìmọ̀ náà ṣẹ́rí ìyẹn mo ṣe ní everybody ní role to play this time around ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí prepare pé okay ọmọ Èkìtì state lèmi èmi á ṣe báyìí sínú community mi nígbà tí rally bá máa bẹ̀rẹ̀ èmi á take care community mi níwọ̀nba èèyàn 20 níwọ̀nba èèyàn 10 èèyànba 1000 ẹ ti relieve pressure fún the body because owó is still one of our major obstacles. We are lacking funding in this movement. I said it last year and I'm still repeating it. And because the movement has been divided pẹ̀lú àwọn tó sọ pé àwọn ti gba country tí wọ́n rí àṣeyọrí kankan ṣe lórí ẹ̀ ju pé wọ́n kàn wà lọ́ndà illusion ILUSION mirage omi ni mò ń mú yìí tó bá wà ní desert wà á máa rí pé òun rí omi tó bá súnmọ́ bẹ̀ wá rí pé kò sí omi níbẹ̀ òun làwọn tán ní àwọn gba country tí wọ́n dáwó tí kódà wọn ò ní ọ́fíìsì kékeré ẹyọ kan nílẹ̀ Yorùbá bí ṣe máa ń sọ̀rọ̀ báyìí táwa bá dẹ̀ wá fẹ́ rí àṣeyọrí ṣe níwọ̀nba tó kù yìí tí a dẹ̀ fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ pé bàbá Akintoye ló máa bá wa ná àsíá yẹn ìjọba mú flag kékeré kan lẹ́yìn ṣe tó dẹ̀ possible tí a fẹ́ jẹ́ kí bàbá Akintoye pé bàbá wa o alànà wa o alànà wa o ẹ̀yin lẹ máa bá wa ná àsíá ìsókè o then a gbọ́dọ̀ gbáradì gan-an a gbọ́dọ̀ ṣe kí ni a gbọ́dọ̀ gbáradì ní gbogbo ilẹ̀ Yorùbá àti diaspora tó bá jẹ́ pé a fẹ́ kí bàbá Akintoye bá wa ná àsíá lóòótọ́ tó ń ṣe pé a fi ń ṣeré o this is the time that every one of us must stand firm and ready to support this movement. This movement needs your support. This movement needs your assistance láti lè rescue ilẹ̀ Yorùbá, not to be paying 100 million. I am not here to say ìtẹ̀fẹ́ dáwó fún Mr. Prince Ojulani, and I hope I pronounce the name properly. Ojajuni Eniola Afẹ́nifẹ́re tó kidnap. But ṣe mọ̀ pé tá bá dáwó yẹn Fúlàní tún máa jẹ́ lómi ìgbé whether high profile or low profile wájú gbé wájú gbọ́ lọ́wọ́ àwọn yẹn àìmọye àwọn tó ti san 1 million oní 10 million àwọn bàbá mi ẹ̀gbọ́n mi tó ṣaláìsí Gbénga Owólabí I think they paid about 5 million ó máa padà pa ẹ̀gbọ́n yẹn náà ni ẹ̀rọ ti gbé wọ́n gbé bọ́dì padà lọ sí America I think they are Maryland or Texas. So kí ni mò ń try àtọ ni pé àsìkò táwa yìí stage ní 2025 yìí tá a bá fẹ́ rí àṣeyọrí Yorùbá nation we must all now forget about wọ́n ti ṣe báyìí gbogbo yẹn ò lè go anywhere o àwọn tó náà wọ́n ti gba ìlú wọn nothing has shown for it because wọ́n mọ̀ pé kò possible wọ́n mọ̀ bẹ́ẹ̀ and they have turned Yoruba nation to against each other on their side. Àwọn tó accept Baba Akintoye is fine. Àwọn tí wọ́n gbà fún Baba Akintoye it's okay. They are not even stranded. They haven't gone anywhere to be stranded. The thing about the lobby kankan was stranded. Wọ́n lobby kankan tẹ́lẹ̀. They were just infiltrators, and that infiltrator was able to gain the minds of few people. Ó gain ọkàn wọn
ọkọ̀ tó dẹ̀ gé nìyẹn with the hope that kò mú anybody tó mi pé ká ti gba country tó bá ní ká ti gba Yorùbá nation náà èmi ni number 1 tó mú jù. I am the number 1. Bọ̀mọ̀ wọn kí ohun bàbá Akintoye ju èmi gan lọ, ohun Ìgbòho ju èmi lọ, ohun gbogbo wa àtẹ̀yìntẹ̀ ń gbọ́ wa. Bọ̀ kéèyàn kan wá máa jáde pé country yẹn a ti wà nínú ẹ̀, ẹ máa jó ẹ máa yọ̀, gbogbo yẹn fàbú ni o. Is bottomless lie. Lẹ́yìn ìgbà tí mo dé Africa yìí, because I don't want to go into all the details. Torí àwọn òyìnbó kan tàjọ ń jẹ́ mídíà wọ́n tún fún mi láwọn kankan pé tó bá fẹ́ confirm pé in táwọn sọ fún ẹ̀rọ ni pé ẹ̀ tí gba Yorùbá nation ìrìn àjò báyìí mo lóra màá rìn ó wà lára ìrìn àjò tí mo wá tún á rìn, and all I have seen is that kò tí sí Yorùbá nation, but wọ́n ń gbọ́ ohùn bàbá Akintoye, wọ́n ń gbọ́ ohùn Ìgbòho. Mo ní àwọn EU wọ́n kọ report lórí olóyè Ìgbòho, I have it, ó wà lọ́wọ́ mi, tó ń sọ̀rọ̀ 2 page, tó ń sọ̀rọ̀ 5 page, as far back as ìtọ́lóyè gan ọmọ nípa ẹ̀, wọ́n padà lọ sí gbogbo ọ̀nà ọgbà tó wà ní Mọdákẹ́kẹ́ ní nǹkan ọgbà náà, àwọn níta àwọn lówó. So kí ló kù tá a fẹ́ fi gbara wa sílẹ̀ nísìn? A lè expect ìjà táwọn olóṣèlú ń bára wọn jà, they will unite. Mo gbọ́ El-Rufai tán délẹ̀, I listen to his broadcast with Arise TV. That is the first broadcast tó ń give lẹ́yìn ìgbà tó ti kúrò lórí governor of Kaduna State. Mo gbọ́ bí 1 hour níbẹ̀. Mo tún wá rí report pé USAID nígbà tí wọ́n pump owó sínú Nàìjíríà, Kaduna ni wọ́n náwó sí jù. And the same USAID la gbọ́ pé wọ́n fund the Boko Haram, and we realized that gbogbo Boko Haram was more active ní Kaduna. Gbogbo owó tí ó wọlé sí Nàìjíríà láti USAID tí Donald Trump ti suspend for now, Kaduna ló lọ. Who was the governor then? El-Rufai. Nígbà tí mo gbọ́ interview, I'm not telling you to go and listen to it, but all I saw there is that Tinubu ti wà ní problem pẹ̀lú wọn. President Bola Ahmed Tinubu, I can tell you, is now in a problem pẹ̀lú àwọn Fúlàní. Tinubu lè rí gàrẹ̀ wọlé, kò sí nǹkan tó lè ṣe sí yẹn, òun náà dán ni, kò ń ṣọ̀rọ̀ strategy, ó ti wà in power, ẹni tó bá wà in power ó máa lè kẹ́ tó lè push ẹ̀ jáde. Bá dìbò ṣé Babangida wà náà ní June 12 ni Tinubu ní right láti sọ pé òun lòún gbé tẹ́lẹ̀ ṣe kankan sí. Ó rà pé àwọn ọmọ Yorùbá tẹ̀lé mi. Election Tinubu lè rí gàrẹ̀ wọlé, because in tó bá mú Babangida tó wà náà ni election tó fair tó free tí gbogbo èèyàn dìbò f'Abiola, Tinubu náà lè sọ pé tá bá dìbò tóun bá wọlé àwọn adé sọ pé òun ló ń wọlé, kí lẹ máa ṣe sí? Ẹ wá mọ̀ tó máa ṣẹlẹ̀ nígbà yẹn, kí lẹ́yìn ló kó máa ṣẹlẹ̀? Tí Tinubu tó bá rí gàrẹ̀ tó bá dìbò tá bá agree táwa rí ẹ mọ̀ pé 2 years ló kù nísìn, 2 years already olóṣèlú tí ń polongo àwọn fẹ́ ṣe election, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú governance mọ́ báyìí. Election year la wà nísìn, election campaign, because gbogbo eléyìí tí El-Rufai ń ṣe yẹn ó ti ń gbègbèsẹ̀ pé comeback ti ń bọ̀, because for 2 years El-Rufai went quiet. Now ó dẹ̀ ti sọ nínú interview yẹn, ó náà òun ní right láti lọ sí party mi, but òun ò ní lọ sí PDP. That means pé wọ́n lè form another political party, but kò sí nǹkan tí wọ́n lè ṣe fún Tinubu láti fi defeat ẹ̀. Gbogbo north kọ́ dìbò fún ẹni tó bá yàn, but ẹmọ tó máa ṣe wá pa ṣé kèsì gbogbo ọmọ Yorùbá lára. Ẹ rántí pé Buhari sọ, mo kọ́ rí kọ́lẹ́tì wá ní o,
ẹ rántí pé Buhari sọ fún Jonathan pé baboon and blood, ta ló rántí statement yẹn? Mo kí gbogbo èèyàn wa, mo kí ẹ brother mi Yorùbá Nation Lafẹ́ TV, mo kí gbogbo èèyàn wa, ẹ má bínú pé mo lè máa dárúkọ, ó máa wọnú ọ́díò tí mò ń rékọ́dì yìí, àwọn tó bá ń gbọ́ wá kàn máa gbọ́ orúkọ bọ̀ mo lè máa ka kọ́mẹ́ǹtì yín along the line. Mo fi lọ mo jáde ní o, baboon and blood, ẹ rántí pé Buhari lo statement yìí. Ìtọ́ máa ṣe fún Tinubu ni pé tí Tinubu bá rí ìgbà rẹ̀ wọlé padà, tí Tinubu bá kò ṣe Fúlàní ní tọ́ Buhari ní kọ́ sí sílẹ̀, tí Tinubu bá rí ìgbà rẹ̀ wọlé, wọ́n máa lò yẹn as excuse. Mo ti rí o, ẹ jẹ́ ká lọ sí Vanguard lẹ́ẹ̀kan sí kí tó gbàgbé, all these are small kits, bó ṣe wà yìí èròjà tó pọ̀ nínú ẹ̀ kò ṣe kékeré rárá, ti journalist lélẹ́yìí má mi fún ẹ̀wọ̀n, bó ṣe rọra wà yìí èròjà tó ń bẹ nínú ẹ̀ kódà títí kan ice pack, àwọn tó jẹ́ nurse wọ́n ti understand kan mo lè má tú gbogbo ẹ̀ bọ̀ ó pé léròjà. Ìtẹ́ bá lè fi ran àwọn èèyàn yín lọ́wọ́ ní community ẹ rà fún wọn, ẹ jẹ́ ká tètè máa rà sílẹ̀ nísìn kan sọkọ tó ṣe pé ìtàn máa fẹ́yìn náà tẹ́ ó máa lọ tún lọ fi máa negotiate máa lọ ta ó. So gbogbo wa ni a ní role láti play, eléyìí ni máa ń gbé káàkiri lélẹ̀ as a journalist pẹ̀lú kíní press kíní mi, so ní ẹ̀ ṣe lọ ní báyìí. Now in 2015 mo kí gbogbo èèyàn wa, tàbáṣì rẹ̀ tó fi ràn wá lọ́wọ́ ẹ̀ má ẹ̀ kó pẹ́ àti wà ní ojú so that kí náà àwa náà lè gbé. 2015 will be bloody. Vanguard newspaper, May 15, 2012 ni article tí mo fi kà ẹ́. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí láì yọ ẹnì kankan sílẹ̀. Brother mi ní also remember how many Nigerians were killed by terrorists in southern Kaduna. Àwọn Christian dẹ̀ lọ pa jù. Many people that died, àwọn tó pa jù ni Christian ní Kaduna. Wọ́n pa wọ́n bí yẹpẹ̀ ni. Àbí bí chicken rather. That was what the short man devil, El-Rufai, is very bitter. Mo rí nínú voice ẹ̀ nínú interview yẹn. Ìdájí mo ṣe gbọ́ interview yẹn bọ̀ mo ti gbọ́ tán. Ó sọ̀rọ̀ gan. Ó sọ̀rọ̀. And they would destabilize the southwest. Débi pé táwa gan bá tẹ̀wá náà fẹ́ jáde ṣe ní rally àbá fẹ́ jáde ó máa difficult wa. Because eléta fẹ́ jáde nísìn a fẹ́ call attention President Tinubu and his government lórí ọ̀rọ̀ Yorùbá nation. But tí a bá allow pé kí Tinubu lọ ṣe 2027 tí Tinubu dẹ̀ force rẹ̀ wọlé tí àwọn northerners ò dẹ̀ gbà fún, ó máa wà too chaotic. Òyìnbó tí mo lè lò nìyẹn, mo mọ Yorùbá tí mo lè lò sí. Ó máa wà very chaos. There will be many things that can happen tí ó máa jẹ́ pé nǹkan tí a lè foresee. I don't think many people understand my own point of view because àti rí reaction wọn rí, ìyẹn mo ṣe lọ mú ọ̀rọ̀ tí Buhari mo ti sọ̀rọ̀ yẹn, ìyẹn mo ṣe lọ mú jáde again. Mo ní Tinubu tó bá dìbò tó fẹ́ dì ní 2027 ó máa lose, but Tinubu máa gbé rẹ̀ wọlé. In tó bá mú Babangida and now election 1993 Tinubu náà lè sọ pé òun ò gbà òun ló ń wọlé. Kí lè rò kó máa ṣẹlẹ̀?
ìlú ti dàrú nìyẹn. Ṣé àwa tí a wá ń ṣe Yorùbá nation movement ṣé a gbọ́dọ̀ dúró kí ìlú dàrú mọ́ wa lórí ká tó jáde? Ṣe rí pé ìyẹn mo ṣe ní 2025 is a strategic year, is an important year, is the year tí a gbọ́dọ̀ call attention ẹni tó ń ṣe wá àtẹni tó ṣe wá kí wọ́n lè wà wíwẹ̀ pé Yorùbá nation movement has to go out of Nigeria. Ẹ wo bó ṣe ń kíkì Tinubu, ẹ wo bó ṣe ń sọ fún Tinubu pé kò kì í ṣe president àwọn. Just 2 years tó Tinubu wà lórí oyè, ara àwọn ò balẹ̀. They have become uncomfortable, and these are people within the same cabinet tó súnmọ́ APC tó ṣe formation APC. El-Rufai wà lára wọn. Ohun tí El-Rufai dẹ̀ ti jù sálẹ̀ tó jù sílẹ̀ ní interview tí mo gbọ́ lórí Arise ṣe mọ̀ pé bẹ́ẹ̀ náà ṣe máa ń sọ pé ẹni tó ń sọ àtẹni tó ń gbọ́, ẹni tó ń gbọ́ máa tún lọ tún gbọ́. Èmi náà ti bá parí program mi máa lọ tún gbọ́, especially audio recording mi. Màá plug ẹ̀ sétí, kò bá jẹ́ 2 hours màá gbọ́ láti lè gbọ́ dáadáa. But ẹ má ẹ̀ka out in táwọn àwọn north lè ṣe o tí Tinubu bá lọ force rẹ̀ wọlé ní 2027. Tinubu ò lè ra gbogbo wọn pa, but ó lè gba power because òun ló sì wà in power. Then if that happen tìlú wá di gbàs tó di ọlọ́mọ ọ̀mọ́mọ́, ṣe mọ̀ pé wọ́n máa rescue Tinubu jáde as the president. Àwa wà lórí àwa tó kù tàti ń pariwo pé ṣé àsọ fún yín ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé APC, because títí di wákàtí nísìn none of them can give us the strategic plan after 2031 tí Tinubu bá parí oyè. Nítọ́kàn sọ ni pé kí wọ́n fún Tinubu láyè kó lọ ṣe second term. Tí Tinubu bá ṣe second term, àwa mọ ibi tí ọ̀rọ̀ Yorùbá nation tó ti jáde nínú ẹ̀. Mo ní káwa fún Tinubu láyè kó ṣe second term, kó parí second term ká tó mọ ibi tá à ń lọ. Ìjẹ́ tí mo tó fẹ́ ṣẹlẹ̀ between now and 2031 àwa ní 2025 olóṣèlú tí ń polongo 2027 ó sì kọdún méjì, because next year they are going into a full campaign. Kò sí kankan náà pè ní government from 2027, because 2027 ló máa hand over and Tinubu already láti hand over. Tinubu already láti gbéjọba sílẹ̀. Tinubu fẹ́ satisfy conscience ẹ̀ whether good, bad or ugly. Tinubu tó yẹ kó ti arrest Babangida kó lè jẹ́ kí Fúlàní mọ̀ pé orí tòun gan sán ìtẹ́bá fẹ́ ṣe ni kẹwàá ṣe. Bí Tinubu ṣe wà nínú ibi tó wà yẹn níbẹ̀ ló ti máa ní kó arrest Babangida, kó arrest Gowon, kó arrest gbogbo wọn. Bọ̀ kò tó bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀ torí pé is a weaker element. Tinubu ò lè ṣe bẹ́ẹ̀. So strategy tó fẹ́ lò táwọn kan sọ pé ó ní strategy tó máa fi make Nàìjíríà kólúkálukú wà ní position rẹ̀. Àwọn ò lè dúró de strategy Tinubu o, àfi tó bá yẹ pé àfẹ́ Yorùbá nation akọ̀ṣe lé ní o. Tó bá yẹ pé serious pàfẹ́ Yorùbá nation a lè dúró de Tinubu títí di 2027. We can't. Whatever tó bá fẹ́ ṣẹlẹ̀ kí gbogbo ẹ̀kúkú ṣẹlẹ̀ between now and 2027 kí gbogbo akúkú mọ bí tá wà. Káwa mọ̀ pé àwa ń lọ kí Tinubu náà dẹ̀ máa sọ pé òun fẹ́ ṣe 2027 káwa wo èyí tó máa wà sustainable within Nigeria. Because tá a bá dúró ká náà ṣe kankan a kàn ń pariwo Yorùbá nation now lórí social media and they push out. Diplomacy must continue, there's no doubt about it. But how ta ṣe fẹ́ gba Yorùbá nation? Ṣé à ń dúró kí Tinubu wá fún wa ní Yorùbá nation? Tinubu ò lè fún wa ní Yorùbá nation because kò nífẹ̀ẹ́ Yorùbá débẹ̀. President Bola Tinubu ò lè fún wa ní Yorùbá nation, kò ìfẹ́ ò tó bẹ́ẹ̀ láti fún wa ní Yorùbá nation. Ó lè ní other strategy, but strategy tó fẹ́ nìyẹn ṣé strategy ta ṣe máa wà within the formation of Nigeria? Because in tí kò bá ti lè divide Nigeria tá ṣe wà nínú Nigeria gbogbo tó bá ṣe is a failure. Because àwọn Fúlàní
màá dàlágbòlù, and they are waiting for him. Tẹ́ bá ní time ẹ lọ gbọ́ interview El-Rufai yẹn, ẹ rí undertone tí El-Rufai fi sọ̀rọ̀. Ó ní gbogbo ìtàwọn sọ pé àwọn senate wọ́n approve òun as a minister, ó ní irọ́ ló wà ńbẹ̀, ó ní ọwọ́ Tinubu ló wà. Ọmọ Yorùbá, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ṣẹ́rí ìtàn bá bọ̀ tẹ́lẹ̀, Yorùbá nation no going back, Yorùbá eléyìí ta wà nínú ẹ̀ nísìn, a gbọ́dọ̀ múra sílẹ̀ o láti gbára wa sílẹ̀. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Buhari. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí, ẹ kú jókòó, ẹ bá mi gbọ́ wọlé share button, ẹ bá wa like, ẹ̀yin tí ẹ tẹ̀ ní kankan tí ẹ fẹ́ fi ràn wá lọ́wọ́, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa thumbs up, àbí ṣé thumbs up ló ń pè é, ẹ wá bá wa pé ọmọ Yorùbá pé kó súnmọ́ bí àtakora wa o, because ilẹ̀ kan náà la fẹ́ gbà, but àwọn tó ń takò ó wà látọ̀dọ̀ Tinubu, because tó bá yẹ pé Tinubu fi ọmọ kọlẹ̀ Yorùbá wọ̀n nínú Àbújá níjọ́ tó ń ṣe book launch Babangida tó sọ pé Babangida you are now arrested, Gowon you are arrested, Abdulsalam you are arrested. Ọmọ wàá mọ̀ pé yes ọmọ kan ní bọ̀wọ́ yìí, kàkà bẹ́ẹ̀ ẹ̀rín Tinubu bá wọn rẹ́rìn. Ṣé Tinubu ti gbàgbé pé wọ́n pa Abíọ́lá tó rẹ́rìn? Ó fọ́nì ntí short man devil tó pè rẹ̀ ní Ọ̀ṣínbàjò, so in tó sọ yẹn ó fọ́nì. Kí ló fọ́nì nínú kan tí wọ́n sọ tó rẹ́rìn? Ṣé tó bá ti pa Tinubu náà a máa rẹ́rìn? Owó ṣe dúró sí Nàìjíríà nígbà tó fi sá lọ. Tẹ́yìn sẹ́yìn sọ pé Ìgbòho sá lọ, Tinubu náà ṣe dúró sí Nàìjíríà nígbà tá Abacha ń wa bí ẹ̀wọ̀n ní ti pádànù. Ṣe rí i pé ìyẹn ló ṣe máa ń ní mọ̀jàmọ̀sá la fi mọ akíkanjú. Akíkanjú tó bá mọ̀ jà tí kò lè fìsẹ́yìn díẹ̀ á bọ́gun irọ́ ni, á bá ogun yẹn lọ. Torí pé mọ̀jàmọ̀sá tí Tinubu sá lóòótọ́ ó lo advantage Yorùbá nation ló fi débi tó dé, but nítorí ẹ kó wá ṣe ni pé ó yẹ kó arrest gbogbo wọn mọ́lẹ̀ sínú Àbújá ń bẹ̀. Bọ̀bí ṣe máa ń sọ̀rọ̀ structure Nàìjíríà kò sí lọ́wọ́ Tinubu, ó sì wà lọ́wọ́ caliphate. Caliphate ló ṣe dúró de tí Tinubu fẹ́ ṣe, wọ́n fẹ́ mọ tí Tinubu fẹ́ ṣe. Tàbá dúró pé President Bola Ahmed Tinubu ọmọlódò ọdẹ Jagaban, the king of Bodilon, ó ń bọ̀ wá sọ́pọ́tì àbí ó máa fi ẹ̀mí ẹ̀ sílẹ̀ pé kí Yorùbá kó kúrò ní Nàìjíríà, irọ́ bánsá ló wà níbẹ̀. Ẹni mi ni mo sọ bẹ́ẹ̀. I will not believe that, because kò tí prove enough in 2 years fún àwa Yorùbá láti convince wa débi pé a máa gbà fún, kò convince wa. A máa sọ náà ní kò sẹ́rù níbẹ̀. Ẹni tó bá lè sọ́tọ́ délẹ̀ á jẹ́ pé ìrú sì ń bá wọn. Ẹ̀kan lọmọkùnrin dẹ̀ ń dúró dáadáa torí ikú kan pa wá. Kò dẹ̀ sí tó ń bọ̀ lókè tílẹ̀ ò bà, kò sí tó fẹ́ ṣẹlẹ̀ tílẹ̀ yìí ò ti bà rí. Tinubu ò burú, àwọn tó ń sọ fún Tinubu pé ó burú, tó bá jẹ́ kó burú ni ó jẹ́ kó arrest gbogbo ọmọ bẹ́ẹ̀ l'Abuja. That would have sent a signal to the caliphate and the international community pé Tinubu yìí eléyìí tún yàtọ̀. Kò ṣe bẹ́ẹ̀ torí pé àwọn agreement àdéhùn kan ti wà lábẹ́ wọn, and do not expect this government to give you peace and hope and any future. What is the way out? We will continue to advise Tinubu that the Fulani want to kill and hate so much. Fulani ready láti pa Tinubu at any chance tó bá ní. Wọ́n lè poison ẹ̀.
so Tinubu gbọ́dọ̀ wà very careful bó ṣe ń dì pẹ̀lú àwọn Fúlàní yìí but tó bá lọ fi agídí táwọn ò lè wait because tó bá fi agídí gbé rẹ̀ wọlé padà ní 2027 to return as president baboon and blood ó máa flow ẹja gbọ́n tí Buhari sọ ní 2012 èmi kọ́ ni mo sọ in tí Buhari sọ ni mo fi kà síta do not quote me I am only giving you what we know about àwọn Fulani and their hidden agenda on the Yoruba people. Pẹ̀lú àwọn Igbo gbogbo wọn lọ́jọ́ ní agenda kò sí kankan tá a máa yọ lẹ́nu gbogbo wọn. Àwọn tó fẹ́ Biafra ẹ fún wọn ní Biafra ká lè mọ̀ yàtọ̀ Igbo tó ń béèrè Biafra àti tó béèrè. Èyí tó bá ní òun ò fẹ́ Biafra nígbà tí ilẹ̀ Yorùbá bá dúró á lè padà lọ sílùú ẹ̀ bí tó náà we have the right to chase them out of Yoruba land. Do you know that Donald Trump ṣó mọ̀ pé mo ṣètúrí yẹn ó ní gbogbo àwọn ọmọ kéékèèké tó kó wọ Amẹ́ríkà they about 600,000 ó ní wọ́n gbọ́dọ̀ kó gbogbo wọn jáde padà gbogbo àwọn ọmọ Fúlàní tó wà nílẹ̀ Yorùbá pátá la máa fi mọ́tò tírélà tẹ́fín wọlé yẹn náà la máa load gbogbo orí sí a máa sì í dé border and by that time our border will be secure lè secure lẹ̀ Yorùbá ní ìsìta bá ṣe wà ní Nàìjíríà tó bẹ́ẹ̀ our governors do not have the balls I am sorry to say wọn ò ní balls because nǹkan kan ṣì ń bẹ̀rù lára wọn tí wọ́n ò lè fi protect wa nǹkan yẹn ni mo wọ̀n báwo la ṣe máa ní àwọn ọlọ́dẹ tó yẹ ká equipped ká gbé wọn sínú igbó kó defend ilẹ̀ yẹn kí Fúlàní má bàa jí wa gbé do you know ǹjẹ́ ẹ mọ̀ bí ilẹ̀ Yorùbá ṣe tóbi tó ilẹ̀ Yorùbá máa tóbi tó Germany ó tóbi ju Germany lọ so ilẹ̀ Yorùbá tá a kàn ń rò ká ní Yorùbá nation now we are talking about a big land tó ń ṣe kékeré. How do you protect the whole borders? Níbo mélòó lẹ fẹ́ protect? Kò sí technology, kò sí drone, kò sọ́lọ́pàá, kò sí àmọ̀tẹ́kùn, kò sí this and we are ibi tó ń protect nìkan níbi tí resources ti ń jáde. O tó bẹ́ẹ̀ ní sí kó pa àgìrì lọ sọ́dọ̀ Dangote. Dìúrà kó tó dé ọ̀dọ̀ Dangote, kámẹ́rà máa sọ fún àwọn tí ó jẹ kó sọ fún pé èèyàn kan tí ń bọ̀ ẹ̀dá dúró. Wàá kọ́ rí pé mọ́tò kan máa pààkì ẹlẹ́gbẹ̀ẹ́ ni pé ọ̀gbẹ́ni níbo ló ń lọ. Gbogbo bíi tí gold wá wà ibẹ̀ lọ kó security sí tó bá rò pé ilẹ̀ Yorùbá ilẹ̀ kékeré kan dáadáa kan ní Yorùbá nation ilẹ̀ tó tóbi gan ni but problem ni pé kò sí enough closure láti protect it under Nigeria níjọ́ Friday yìí tó ń bọ̀ yìí Elon Musk tún máa shoot kankan lọ sókè nínú space gbogbo tó ń shoot lọ sókè yẹn òun la fi ń rí íńtánẹ́ẹ̀tì lò gbogbo tí Elon Musk Anthony X gbogbo tó ń shoot lọ sókè yẹn òun làwa fi ń rí íńtánẹ́ẹ̀tì lò yàtọ̀ sí tó wà lábẹ́ omi tó ń pè ní cable network nígbà tí ilẹ̀ Yorùbá bá dúró dáadáa níbi kan lẹ́yìn kankan máa wà lẹ́kàn máa monitor pé infrared máa sọ fún àwọn olórin yẹn ẹ kọ́ sọ fún àwọn tó wà nísàlẹ̀ pé ẹ̀ ń rí fìrífìrí àwọn tó ń wọlé à ń rí fìrífìrí àwọn tó ń wọlé láàárọ̀ yẹn lọ́wọ́ fídíò tí mo post pẹ̀lú trailer tó tún fi kó wọn dé láàárọ̀ yìí ẹni sọ pé irọ́ là ń pa ẹni ká máa sọ pé kò sí kankan tó máa ṣẹlẹ̀ ní lóòótọ́ wọ́n kó ata wọlé wọ́n kó ẹran wọlé but ṣé wọ́n padà lọ sí north tó bá kó dé wọ̀ anywhere o bó ṣe ń dé yẹn wọ́n ń dispatch wọn lọ sí different part of Yorùbá land governor ò lè stop wọn àmọ̀tẹ́kùn ò lágbára gẹ́gẹ́ bí former brigadier Tókùn ṣe sọ fún wa pé àmọ̀tẹ́kùn tá à ń rí yẹn o òfútù fẹ́ tẹ̀lé kò sí kankan nínú àmọ̀tẹ́kùn and all this is just to remind us that why are we playing with our lives ẹ̀mí kan ní à ń wò báyìí nísìn gbogbo wa ara ti mú wa bí ara ta wá nígbà tá a rí fídíò yẹn àbí ara ta wá because kò sí bó ṣe lè wíkẹ́ẹ̀dì tó bá rí fídíò yẹn ara gbọ́dọ̀ tẹ́ ẹ̀ so ara tó ń ta wá yẹn ẹ jẹ́ kára yẹn ta wá bẹ́ẹ̀ ká fi gba country wa ẹ jẹ́ kí ara yẹn ara tó ń ta wá in our reaction mo kí bàbá mi Michael ẹ ṣé gan ni fún super chat yẹn mo fojú pa gbogbo yín rẹ o àtẹ̀yìntẹ̀ ń sọ ní kọ̀rọ̀ àtẹ̀yìntẹ̀ ní Koiki èmi ò ní bọ̀ máa fàdúrà rẹ lọ ìyá wa kan ní pension náà làwọn wọ́n sẹ́ni 5,000 mo ní every little help kò sówó tó kéré o
ní especially ìrìn àjò yìí láti fi support YSDM láti fi support iléeṣẹ́ tiwa náà tó ń pè ní Koikimedia. Àdẹ̀mdúpẹ́ lọ́wọ́ yín àmọ́ lóore, but ọ̀rọ̀ tá à ń bá lọ yìí a ti fi ṣeré púpọ̀. Òun lélẹ̀ SpaceX tí mo gbàdúrà pé ilẹ̀ Yorùbá náà lè débẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Ìtí Elon Musk ń ṣe nǹkan kékeré ni. Ẹ̀yin ọmọ tí ẹ jẹ́ ọ̀dọ́ nísìn àtẹ̀tọ́ pé àwọn àtẹ̀tí gbé nílùú òyìnbó àti fi orí wa ti fi fa bọ́ àti fi nulẹ̀, bọ̀ orí wa sì pé díẹ̀. Àjọ máa ṣe náà ni. Ẹ má rò pé diaspora nìkan ló máa wá rán ní Yorùbá nation. Gbogbo alájọ máa rán ni. Province kankan gbogbo alájọ máa ní. Gbogbo alájọ máa defend ilẹ̀ yẹn. Kí n tó tọ ìjọ sọ́dọ̀ Elon Musk. Ẹgbẹ́ kan tí UK sọ. Ẹ máa follow wa lórí Twitter, ẹ follow wa lórí gbogbo àwọn platforms wa. Kẹ́lẹ̀ àwọn kan tá bá ń post, à ń post ẹ̀ láti fi ṣí wa lọ́kàn mọ́ ní gbogbo tẹ́lẹ̀ bá ń sọ lórí ọ̀rọ̀ Yorùbá nation. Màá lọ máa mú jáde fún yín as your international media. Mí ni last man standing. Ẹgbọ́n tí wọ́n sọ lórí UK nípa pé àwọn ò lè afford láti take any risk lórí ilẹ̀ àwọn. Kí ni wọ́n sọ? Ẹ jẹ́ kí n sọ fún yín. Ó jáde nínú UK lẹ́nìí. Mo ń bọ̀. Ẹ bá mi gbọ́ wọlé share button. Wọ́n ní kí n show account number yẹn ní bíbá. Ó kẹ́ jẹ́ kí n copy ẹ̀ fún bàbá wa yìí. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àṣírí yín náà kò ní tú o. Bá ṣe ń pè yín tẹ́ ń jẹ́ wa, tẹ́ fi wá sílẹ̀, tẹ́ ní Koiki, àwa náà ní, but o lè máa jáde ní gbogbo ìgbà. Torí ìnáwó mídíà kò ń ṣe kékeré. Is an expensive journey and we are grateful. So bàbá wa Adékúnlé Aliu, ẹ ṣé gan ni. Tẹ́ bá wo reply comment yìí, ẹ rí details tẹ́ bèrè yẹn. Kí n tó wá lọ mú etí UK government sọ nípa security. Wọ́n náà máa increase security spending àwọn. Kí ló dé tó ṣe fẹ́ increase ẹ̀? Màá ṣàlàyé fún yín, mo fẹ́ lọ mú kíní ẹ̀ jáde. Gbogbo ọ̀nà tá bá lè fi ran ìrìn àjò yìí lọ́wọ́ níwọ̀nba díẹ̀ tó kù. Àwọn olóṣèlú careless. Kò sí nǹkan tó kan lóṣèlú. Àwọn ready láti continue to máa run ní Nàìjíríà. Àwa náà dẹ̀ gbọ́dọ̀ sọ fún wọn pé àfẹ́ Nàìjíríà mọ̀, kò mú ìjà dání. Àlàyé la máa ṣe fúnra wa. Ẹgbọ́n kan tí UK government sọ fún mi lẹ́nu nígbà tí mo lọ sórí X handle wọn lórí Twitter. We are bolstering national security. Mo kí o gbẹ̀yìn tẹ́ ń kí mi, ẹ má bínú lẹ́ẹ̀kan sí, mo ń record. Tàbá dẹ̀ ń record, tàbá ń porúkọ nínú gbogbo a máa wọnú recording yẹn. We are bolstering national security to keep British people safe and secure for generations to come. Bàbá Akintoye, mo mà kí n dádì o, mo kí n dáadáa o, mo kí n fún ìgbìyànjú, mo kí n fún gbogbo tó sọ fún yín tẹ̀jẹ̀ kó sú yín, mo kí yín torí pé bàbá mi àti sú, àwọn ọmọ mi àti pé bàbá wọn pé dádì kí ni nǹkan tẹ̀yìn àtàwọn Yorùbá tẹ́jọ́ gbà débi pé ọ̀rọ̀ tó ń sọ sí yìí. Ẹ ṣé gan ni bàbá wa Michael, ẹ tún mú mi wà lẹ́ẹ̀kan sí, ẹ ṣé gan ni kò ní tán bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń ràn wá lọ́wọ́, àṣírí yóò ní túra láíláí. Rí àpá àwọn èèyàn gbọ́n kan tí mo sọ bí a kì í fi sínú comments. Ẹ mọ̀ pé gbà mí òyìnbó mi gàtàkàtà báyìí ni àgbọ̀ náà púpọ̀. Ẹ bá mi wo comment section kẹ wo tí British government sọ lẹ́nìí. Kò sọ pé fún generation ti sìn, ó ní for generations to come. Wọ́n fi sí lẹ́yìn. That means pé UK ń protect sovereignty wọn, wọ́n protect the territory wọn, but àwọn wọn expect pé kí UK sọ fún wa pé inú Nàìjíríà láti máa rí protection ní sovereignty wa. Ṣé rí pé irọ́ ló wà níbẹ̀? Ṣé rí pé UK onírọ́ ni wọ́n, alábàǹgẹ̀dẹ̀ òun ni wọ́n. Yorùbá yẹn lẹ́yìn kankan yẹn máa fi dán wò. Mo máa kí yín ẹ̀yin èèyàn wa, mo máa ń kí yín pé ọ̀rọ̀ Yorùbá nation yìí àfẹ́ mu ní múmu pé bó ṣe mú wa ní ọmú nígbàyà kò ń ṣòro eré rárá. Ẹ̀mí wọ̀ ní bọ́ọ̀sì lágbára Ọlọ́run, but a gbọ́dọ̀ ṣe gbogbo ìgbìyànjú tẹ́mi wọ̀ fi ní bọ́ọ̀sì, because èèyàn kan ló wà ní àhámọ́ àwọn Fúlàní nísìn, mélòó la mọ̀ tó wà níbẹ̀. Èyí tá a gbọ́ ni kọ́nà tó tú brọ́dà wa yẹn sílẹ̀,
ẹgbọ́n tí UK government sọ kí tó padà sọ́dọ̀ Elon Musk. In tí mo fẹ́ kà wọn látìkọ àìtíkà àti ṣe 2 hours 20 minutes. Ṣé wá possible kíyàn jáde kó ṣe 40 minutes? Àwọn kan ní ká máa ṣe, mo lè ṣe 40 minutes. Because mo gbọ́dọ̀ lè ṣàlàyé fáwọn èèyàn dáadáa kí wọ́n lè gbọ́ àgbọ́yé ìdí ta ṣe ń sọ pé a fẹ́ Yorùbá nation. Kò ń ṣe torí Fúlàní tó wà nínú igbó la fẹ́ Yorùbá nation. A fẹ́ build economy Yorùbá padà. A fẹ́ ní olówó nílẹ̀ Yorùbá. A fẹ́ jẹ́ kí ìyà jẹ wá nílẹ̀ Yorùbá. A fẹ́ máa bẹ̀rù. Gbogbo kìíní lè possible, but kò lè possible nínú present day Nigeria. Everybody knows that. Kò ṣe gbogbo èèyàn ló ní strength, ló ní zeal láti sọ. Ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan tí UK government sọ. According to Downing Street, wọ́n ní we, ta ni we, ìyẹn government. Ṣé government yẹn ṣé ààrẹ ló ń ṣiṣẹ́ fún àbò ń ṣiṣẹ́ fún palace? Ó ń ṣiṣẹ́ fún palace. Ó ní bus train, ẹ jẹ́ ká lọ wo meaning bus train. Torí àwọn òyìnbó yìí nígbà míì ó máa ń dáyàn lórí rú. So tá a bá sọ pé bluster, increase the volume yẹn kí ló ṣe? Sound kìíní tí wàá lọ́lẹ̀ bí. BOLSTER, Bravo, Oscar, Lima, Sierra, Tango, Echo, Romeo, bluster. Tá a bá wá fẹ́ lọ sí present participle la máa lo blustering wàá fi ing sí lẹ́yìn. Kí ni meaning ẹ̀? According to the English dictionary, support or strengthening. Ṣé Nàìjíríà lè strengthen ilẹ̀ Yorùbá kó dàbí bá ṣe fẹ́? Ṣé Nàìjíríà táwa nù ẹ̀ under President Bola Tinubu even tó bá tẹ̀ wọlé ní 2027 ṣé ó lè ṣe ta fẹ́ kí inú wa dùn nínú Nàìjíríà? Ká máa fi ọ̀rọ̀ sọ pé àfẹ́ lọ́mọ́ àfẹ́ wà nínú Nàìjíríà. Ìlú tó sí unity, ìlú tí irọ́ ti wà níbẹ̀, ìlú tí corruption ò jẹ́ kí ìdàgbàsókè wà ní gbogbo ilẹ̀ Yorùbá, ìlú tí gbogbo ọmọ Yorùbá ń wò báyìí pé kí ló dé tí tiwa ṣe wá rí bá, ìlú tó dìgbà tó bá dé abroad ló máa ṣe wá rí pé life yìí yàtọ̀ díẹ̀. Kí ló wà lábroad? Ó wà nílẹ̀ Yorùbá. Gbogbo tó ń bẹ lábroad wà nílẹ̀ Yorùbá tó jù bẹ́ẹ̀ lọ́gbọ́n sẹ̀. So tá a bá sọ pé bluster, tá a dẹ̀ lọ sí present participle, blustering, support or strengthening the fall in interest rate. Tí interest rate bá ti ń já wálẹ̀ kò ń ṣe bí ti Nàìjíríà o, because $450 billion ni wọ́n yọ kúrò nínú Nigerian stock market. Mo ti ṣe program yẹn rí. Àìtí gbọ́ pé wọ́n dá padà. Àwọn ló máa dá padà, investors. Ṣé rí gbogbo problem tá à experience nínú Nàìjíríà tá à struggle. Everyone mo láwọn tó ní business nínú Nàìjíríà tó ń struggle. Kò ń ṣe fault wọn, because interest rate in Nigeria nísìn is 2 digits. I don't think some of you understand what that means. 2 digits. Number méjì. Whereas ẹ jẹ́ ká lọ sí má lọ fọwọ́ gbá up yìí ṣe lọ bí tí mo bọ̀ ẹ̀. A sì máa dọ́dọ̀ Elon Musk. Nigeria interest rate ẹ jẹ́ ká lọ wò. Kí ni Nigeria interest rate as of today? Nigeria interest rate. According to the bank monetary policy rate, that is the Central Bank of Nigeria, because àwọn ló máa ń ṣètò ọ̀rọ̀ interest rate. 27.5% opens a new tab after 875 basis points of the rate hike in 2024 as the bank stepped up its fight against inflation. Now, ẹ jẹ́ ká lọ sí router ká lọ wo news tí wọ́n sọ lórí Nigeria interest rate. Now, according to the headline, Nigeria keeps the benchmark interest rate steady as inflation seems falling gradually. Wọ́n ní inflation wálẹ̀ gradually. Mo ń béèrè lọ́wọ́ wọn ní sí pé ṣé epo tó ń rà ní 2015 epo tẹ́ fi ń gun mọ́tò ṣé òun náà lè ń rà sí generator yín in terms of the per litre? Ṣé iná tẹ̀ ń lò the same price náà ni? Now ṣé economy Nigeria ìjọ ó fẹ́ fọwọ́? So kò ń ṣòro pé Fúlàní wà ní gbónìkan là ń dì pẹ̀lú. We are dealing with multiple problems of Nigeria that President Bola Tinubu government right now after 2 years has failed to deliver. Tọ́ba ní failed, failed
ìjọba Tinubu yìí failure ni F10 kò mú kankan jáde fọmọ Yorùbá débi kó máa mú jáde fọmọ Nàìjíríà but àwọn ọmọ Yorùbá ní àwọn sì nígbàgbọ́ nínú President Bola Tinubu. Now ẹ jẹ́ ká lọ sí Business Day Nigeria one day ago àwa lọ sí Bloomberg 2024 ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sí Bloomberg yẹn ká tó wá wo kí ló ń ṣẹlẹ̀ lénìí. Bloomberg, these are reputable online platforms àwọn ní enough resources láti ṣe gbogbo ètò tó yẹ kó ṣe. Nigeria raises interest rate again to curb lofty inflation. Kí ni wọ́n ń pè ní inflation? Because ẹlòmíì ò mọ nǹkan ń pè ní inflation. Tá a bá sọ pé inflation is the rate in tí ó ń jẹ́ kí nǹkan máa lọ sókè, the price over a given period of time. Bí kan ṣe ń shoot up, mọ́tò tó rà, ó ra mọ́tò 1.2 million, ó ti san VAT of over 500,000. Television tó rà ní 500,000 ní last year, ó ti di 1.5 million. House rent tí à ń gbà ní 3 years ago, ó ti lọ sókè. Ṣòrí pé bẹ́ẹ̀ lọ. So now, many of you are adjusting. Tó bá níbi òpẹ́ àníjẹ́ kó jọ wọ́rọ̀ lẹ̀, a fi ṣètàlẹ́. Ọ̀tọ̀ ní kébi má pààyàn, ọ̀tọ̀ ní kó ní oúnjẹ nílé, kébi òpẹ́, but ebi pa ẹ́ ò lè jẹun because ò lè sustain nínú inflation Nigeria tá wà. Mo wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣé Tinubu lè yọ wá kúrò nínú inflation Nigeria pẹ̀lú Cardoso àti Wálé Ẹdùn tó ń tanra wọn, tó ń waste time ara wọn. They are brilliant Yoruba people, but they cannot bring back the inflation down to possible because Nigeria is still a 2-digit. Tẹ́lẹ̀ pé èèyàn ṣọ̀rọ̀ Fúlàní mọ́ nísìn, ìyẹn is another issue on its own. We cannot continue to tell lies to each other that Nigeria is a great place. Kò lè ever great, just like David Lamy told us. David Lamy wá ní kẹ́ má worry. Ṣẹ́rí gbogbo ilé tẹ̀ ń worry nísìn, ẹ jẹ́ kó di 50 years, ayé wa máa da. I will be 90 something years old. So possible kí n wà ní 90 something kí ṣe wá tó wá gbádùn Nàìjíríà. Kí ló dé tá àkókò wa push out? 1 year ló máa fi take wa tá a máa fi gba Yorùbá nation ní between now and that time. Ó kù sọ̀wọ́ government lọ́wọ́. The quicker tí government bá response wa, the better fún wa. Lọ́tọ̀ bá response wa, ká lọ máa múra pé ní kúrò lójú títì, ní kúrò lórí territory wa because territory kan ní UK fẹ́ protect nísìn gẹ́gẹ́ bí ṣe kà fún yín. Defence spending is increasing by 2.5% of the GDP from 2027. In 2 years time, UK gbọ́dọ̀ increase the security spending wọn. Kí ló dé tó ṣe increase ẹ̀? Kí ló dé tí wọ́n reduce ẹ̀? Nítorí pé wọ́n ní we are blustering national security. Ẹ mọ̀ pé blustering yẹn la ṣe ń kà lọ tí mo tún lọ sọ̀rọ̀ inflation. Ẹ jẹ́ ká padà síbẹ̀ ká má tètè lose mind wa kúrò nìkan tí mo sọ lọ. Now tá a bá wá béèrè lọ́wọ́ Google báwọn èèyàn náà ṣe ń béèrè pé what does blustering something mean? Kí ló mean? Blustering to support or improve something. Ṣé President Bola Ahmed Tinubu ṣó lè fún wa ní security tá a bá fún láyè kó wọlé ní 2027? Ká sọ pé torí pé kò tí mọ bí nǹkan ṣe ń lọ, mo kí obìnrin tẹ̀ ń wọlé wọn náà àwọn èèyàn ní sí 001 gan ló ń ṣe nílẹ̀ Yorùbá tí tó lómi tó ní ilẹ̀ tó ní gbogbo nǹkan à ń ṣe 001 a dẹ̀ sọ fún wa pé ká wà ní Nàìjíríà. Why are we telling lies to each other? Tinubu is a failure. Ó ti fail. Let's say it as it is. I hate it, but reason tó ṣe fail ni pé the Nigeria tó fẹ́ rectify àwọn Babangida olórí burúkú, àwọn Yakubu Gowon, Abdulsalam, gbogbo wọn ti damage Nigeria kí Tinubu tó dé, àti Buhari àti Gowon àti Yaradua àti Jonathan. So expectation wọn ni Tinubu expect pé tóun bá dé inú country yìí, tóun bá dé presidency, òun máa wá rectify ẹ̀. Mò ń gbọ́ tí El-Rufai, mo mọ position tí Tinubu fẹ́ fún nígbà yẹn, but ó ní Tinubu ní kó jọ kó wá báwọn ṣe government káwọn wá solution sí ọ̀rọ̀ iná tí bàbá Ọbásanjọ́ rí ṣe tí wọ́n ní billions of dollars tó miss táàmọ́ bí tó wọ̀ yẹn wà tó wọlé sí báyìí. Ó ní Tinubu ní kó jọ pé káwọn rí ọ̀nà iná ṣe. Ṣé a nídìí Nàìjíríà ká tó rí iná tiwa lò? A nídìí Nàìjíríà náà
We can produce our own water. Omi tó wà ní Ondo State náà rí yẹn, omi tó wà níbẹ̀, a lè fi generate iná fún ara wa. Tó máa cover gbogbo ilẹ̀ Yorùbá. Why are we slowing down our lives inside Nigeria? A ní láti slow life wa mọ́. Ó ti gba 25 years kúrò lọ́wọ́ àwọn àpọ̀tà fi kúrò nílé. Ẹ̀yin tẹ́ wà nínú ilé wọ́n ti deprive yín of many things. This is not the time to be talking about APC, PDP. Gbogbo yẹn nonsense ni. Gbogbo politics that you share for 25 years has not brought you peace and anything that you can be thinking of as Yoruba man and woman today. Common hospital kò fún yín. So let's go back again about bloodstream. To support or improve something or make it stronger, can President Bola Tinubu make Nigeria a stronger place? It's a lie. President Bola Tinubu knows he cannot do so. But he has to continue to deceive our mind, to give us the impression that he will do his best to bring Nigeria back to where it is meant to be. Nigeria cannot go back to where it's meant to be because Nigeria is full of lies. You don't know any better. And as we go back to the inflation one more time, according to many of the articles, inflation in economics, inflation is generally increase in price of goods and services in an economy. This is usually measured using consumer price index. That is how I can explain it. Inflation. Nǹkan á máa lọ sókè kò já wálẹ̀ orí ti Nàìjíríà. Nǹkan lọ sókè kò já wálẹ̀. We cannot put our life in that situation anymore. Whether you are in your 20s, whether you are in your 30s, in your 70s, in your 80s, or somebody in their 90s, our life can no longer be going up and doesn't come down. Nigeria is taking us to nowhere. Everybody knows that the political situation in Nigeria is a fraud, and even the current present administration knows that. Moke must be. It's a fraud, one of the biggest fraud that you can ever think of. So if anybody is expecting that one criminal, Peter Obi, is coming to fix Nigeria, you are a daydreamer. Peter Obi will never be the president of the Federal Republic of Nigeria because Nigeria is going to break up. And that's the fact. Whether you agree, whether you disagree, let's hear and read from this article that I was able to pick up about 1914 fraudulent amalgamation. The next government must go to Fulani, and the Yoruba will be more in danger. So, o better for Kama deceive our. O better for our. Can realize, babe, it can be possible. Nobody around the world is coming to help you. America, not even the UK that joined Nigeria together. We can take ourselves out. We can push out 25 million people, 10 million people on the street, and Baba Akintoye can put the next line of action, and we declare our country, and we will secure that country, and we see what's going to happen. But if we do not do what is needed now, and we allow a 2027 to come up again, I am not here to say could this 2027. That's entirely up to you all. I say we should not give room for 2023 election. Some of you disagree, and we have seen the result today. The Fulanis are now telling Tinubu that she president and what's up, President Tinubu, you are not our president. Oh, they get president in Yoruba. Oh, she's president to her. So if anybody like my comment coming there say this government of Tinubu can never provide security for us. The Ile Yoruba, what Omo Yoruba gbe, and within 1 week we are still trying to raise 100 million for criminal terrorists, Fulani terrorists. It's unbelievable. So let's go back to this journal, Global Journal of Human Social Science. Màá share link yẹn fẹ́yìn tí ẹ bá like láti máa kàwé bí tèmi náà. Òyìnbó mi náà máa ń kàwé ní gbogbo gbà. But when things are coming to our face, we digest it, we read it through, and we see what we can extract from it. So if you're one of those that love search, the link below is taking you right into it. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí o, mo ò fojú pa yín rẹ́. Bẹ́ẹ̀ ṣe ń wọlé lọ́tùn lósì,
torí pé intan sọ̀rọ̀ lé lórí à ń rí ọ̀dẹ̀ a lè fi máa dárúkọ yín ní gbogbo gbà but tẹ́ ẹ̀ bá wà lórí ètò mọ́ màá kí yín o based on comment yín. Aragba, I mean, Tinubu is a failure, not just a failure, he cannot give us exactly what we want in Nigeria. There's no doubt about it. Interfere Tinubu le fún wa nínú Nigeria. We want security. President Tinubu failed to give us security in 2 years. Our farmers cannot return back to the farm. The economy of Nigeria is becoming unbearable on the lives of millions of Yoruba people, including other Nigerians, because we are not selfish Yoruba people. We can no longer have a good welfare state. We are dying slowly in Nigeria. We are dying because of a failed government. We are dying because our businesses are collapsing on a daily basis. A lè compare pẹ̀lú àwọn ọmọ Igbo tó ń gbé drug wọlé tó ń wá ń rajà. Ó lè beat wọn kò ó tó bẹ́ẹ̀. How do you compete with people that bring drug money back into the system and they flood the market and they will sell at whatever they want to sell, while we are struggling to even get our produce out of the farm because of the bad roads network within Yoruba land? So let's go quickly to the business day Kintoloka article amalgamation here so that we come out completely of the inflation. Nigeria is 2 digits, while the UK, I can tell you, as of today, UK inflation is also at a bad state, especially if I'm talking about the mortgage. They are struggling. Inflation and interest rate prediction, what it means for your money in 2025. This is for the UK. But do you know that you can say, hey, but Koiki, UK ti pẹ́ now, UK ti wà ti pẹ́. No, it's not about that. Ilẹ̀ Yoruba better than UK, but the British system destroy Yoruba people economy. Wọ́n náà wá yá UK lówó. Ilẹ̀ Yoruba yá UK lówó, and we are struggling today as Yoruba people in our own territory. The UK inflation jumps to 3%, reducing the chance of early interest rate cut. UK inflation accelerated faster than expected at the start of this year 2025, hitting into workers' wages and reducing the chances of an interest rate cut next month. The Consumer Price Index, CPI, measure rose to 3% in January. The Office of the National Statistics reported up from 2.5% in December. The city economics had expected a smaller increase in January inflation to be 2.8. The ONS said a jump in the cost of meat, bread, cereal, pushed up food bills, while private schools fees after government withdrawal of VAT exemption increased in the cost of production. Now, kí ni UK inflation gangan as of today? What is the inflation in the UK? Inflation is now at its highest point since 2024, when the Bank of England is tasked with keeping inflation at 2.0%. According to its latest forecast, the central bank thinks inflation is set to hit 3.7%. That is a massive difference between Nigeria. But people can argue and say, but Koiki, stop comparing UK that is well advanced. That is why we are saying that we don't want to be in a very shit old country that is not going to take us to nowhere. The longer we are staying in Nigeria, it's taking us backwards and is affecting our psychology, is having a depression on millions of Yoruba people across the world, including inside Yoruba land. 60 million of us. Why do we need to rely on this messed up country that has destroyed Yoruba people, the people that have been well respected prior before the British created a fake country called Nigeria, and it is time that we dissolve Nigeria or things will go the other way around. Nigeria is at the verge of breakup, and it will break up in our lifetime, and we will witness Yoruba flag flying very high after we have get our country.
My name is OLAYOMI KOIKI. I want to see if I can keep it under 3 hours. So let's quickly push on the last slide. The amalgamation and the rise of ethnic militias in Nigeria. This was put together on the 15th of January 2020, exactly 5 years ago, in the Global Journal of Human Social Science. I've shared the link for those of you that wants to go and read, but let us read a little bit and see what we can gain from it. Nigeria is sitting on a keg of gunpowder. Nigeria is not for the indigenous people. Nigeria is a failed country and it will never rise again in Jesus' name. There's no amount of your prayer that Nigeria will rise. Nigeria died in 2014. Nigeria died after the NSAS, and Nigeria will die in 2025 when the Yoruba people come out officially. It must die officially. But Koniwa without a big effort from me and you. Taba pe jẹ́ kí a yọ oxygen tó kù lára Nigeria nínú ọdún yìí, gbogbo wa gbọ́dọ̀ múra sílẹ̀ dáadáa. It is possible, it is doable. Kò ń sọ̀rọ̀ Sunday Igboho nìkan, kò ń sọ̀rọ̀ Baba Akintoye nìkan, kò ń sọ̀rọ̀ gbogbo ọmọ Yorùbá nìkan. It is the effort tí gbogbo wa bá put in tá máa fi yọ oxygen yẹn. Ibi tí wọ́n bá ti fẹ́ yọ tiẹ̀ ni kò ti yọ. Nigeria must die, and it must die quickly, because the failure of Nigeria is affecting millions of indigenous people that have been put together by British, called one shit hole country called Nigeria. Let's go further. I'm going to quickly read the abstract. The area later named Nigeria had long existed with diverse and autonomous ethnic nationalities. These ethnic groups had its unique culture and political system. Kì í ṣe Hausa, kì í ṣe Igbo, kì í ṣe Fulani. Our ways of life is different from theirs. Do I need to adapt to their own ways of life because I want to keep one Nigeria which is not working? Why do we need to keep their ways of life, knowing fully well that they can come and reside in our country and get their resident permit, and we can kick them out just like Donald Trump is kicking those aliens out that should not be in America? The scramble for Africa by the European powers in 1884 resulted in the British carving out the area later named as Nigeria as its area of influence or territory. Britain ló ní kó fún níbi tó dáadáa nígbà tí wọ́n carve Africa, because àwọn ti gbọ́, wọ́n ti explore, wọ́n ti mọ tó wà lórí ilẹ̀ wa, wọ́n mọ̀ pa ní nǹkan tó ń pè ní nǹkan tó ń pè ní nǹkan tó ń pè ní nǹkan. Tó bá débi tó ń pè ní nǹkan, wọ́n mọ̀ pé nǹkan bẹ nílẹ̀ Yorùbá. Wọ́n mọ̀ pé nǹkan bẹ nílẹ̀ Yorùbá. Tá a bá já agbára wa sílẹ̀ nísìn, ìyà máa jẹ èmi, ìyà máa jẹ ìran mi tó ń bọ̀. Èmi ò ní jókòó fún yẹn o. Torí ìyà tó ti jẹ mí ló jẹ́ kí n lè kúrò lórí ilẹ̀ mi for 25 years lọ jókòó sí Europe. Nínú pé à ń struggle and wá greener pasture. The time for some of us, our spirit to come back and is fully ready. Tẹ́yìn ò bá ti ready, àwọn ò lè dúró de anybody more. We will make sure that we do whatever is needed, as we have been doing in the last 4 years, to get the hell out of Nigeria. The scramble for Africa by the Europeans, àwọn tó ń pè ní white people, wọn ò mọ bí Europe ṣe rí, àwọn ló divide Benin, àwọn ló carve gbogbo ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí yọ. Imagine people sitting down in their own cocoon hall, the Africa, and they were looking at, I want that part. France bẹ̀rẹ̀ sí ajagunbalẹ̀, wọ́n gba Mali, gba Burkina Faso, wọ́n gba Benin Republic, wọ́n gba Chad, wọ́n gba so many places, and control even up to date their central banks. Tó fi lo safer tó ń lò yẹn. France ò jẹ́ kí wọ́n gbérí, gbogbo ẹni tó bá fẹ́ gbérí ni wọ́n tẹ̀ wọ́n mọ́rì ni. Àwa la máa rescue ọ̀pọ̀lọpọ̀ other African countries. Tá a bá gba Yorùbá nation, a lè rescue ara wa débi pa fẹ́ rescue ẹnì kankan. Mo ń lọ sọ́dọ̀ Elon Musk quickly because program yìí máa tán in 15 minutes. The scramble for Africa by the European powers resulted in the British carving out the area later named as Nigeria by Lugard as its area of influence or territory, with over 250 ethnic groups. And you expect peace in that country, you expect unity in that country. You are a born bastard if you are still waiting that Nigeria is going to work.
Omali, bomb bastard. 250 ethnic groups in one country, and you want a unity Nigeria. You expect people to respect Tinubu. They're not going to respect him. How about they respect the Domo Yoruba? You think the Igbo cares about Tinubu as they keep calling him a drug addict and all that? How about the Pole? Ṣé Fulani máa pọ́nlé? Ṣé Hausa máa pọ́nlé? It is time we get the hell out of Nigeria, and we must do it faster. If not, ó máa ba ayé gbogbo ọmọ Yorùbá jẹ́. Ṣé yàn kan lọ́sì jí gbé? Wọ́n máa jí ọ̀pọ̀lọpọ̀ yàn gbé. This is what Igboho has been crying for about this insecurity. Tí a fi expect Kábíyèsí pé after the security summit, ẹ fún Igboho láyè kó wọnú igbó, àní Fúlàní tó wà níta, gbogbo Fúlàní tá bá gbá nínú igbó, à ṣe wọ́n mọ́ṣẹ́. Ọọ̀ni of Ife did not authorize Igboho. That is the consequence of the kidnap that has taken place of that Afenifere youth leader. Consequence insecurity summit tí wọ́n jẹ́ ká ṣe tán, òun ló jẹ́ kí wọ́n kidnap ẹni yẹn, because tó bá gbọ́ pé Igboho wà nínú igbó, tó fọgbọ́mọ́ from one state to the other, tèmi náà tẹ̀lé lẹ́yìn, wọ́n á mọ̀ pé Fúlàní tó bá ń bọ̀, wọ́n á máa gbọ́ pé Igboho ti wà nínú àdúgbò kan, ẹ jẹ́ tètè palẹ̀mọ́ ẹrù yín. But Ọọ̀ni of Ife authorize it, and the consequence is ẹni tó jí gbé. Mo pé Kábíyèsí náà máa bá wa dáwó. Bẹ́ẹ̀ ṣe ń dáwó tẹ̀ ń náwó tẹ̀ fẹ́ dáwó torí àwa nídòwó nísìn. Yes, a nídòwó. Tẹ bá ń dáwó, I am not disputing it. But ṣé Kábíyèsí náà ti bá wa dá sínú owó yẹn? Ẹ bá mi bi Kábíyèsí. Pé ṣé wọ́n ti bá wa dá sínú owó 100 million tán wáyé? Because àwọn oníwọ̀n jẹ́ kí Ìgbòho wọnú igbó lọ tó fi lè gbé pé àwọn yẹn máa ní àyà. Wọ́n máa stop mọ́tò lójú títì wá dẹ̀ kidnap èèyàn ní ilẹ̀ Yorùbá. Ní ilẹ̀ Yorùbá, ẹ wá náà wá ṣe yọ. 250 ethnic groups. The area divided into two parts. The protectorate of the northern Nigeria and protectorate of the southern Nigeria. This was for the purpose of ease administration of the area. Láti fi jẹ́ kí administration yẹn kó easy, what will become northern protectorate. Ìwọ máa bá wa monitor ọbẹ̀ yẹn, máa bá wa tọ́jú ẹ̀, owó tó ẹ bá ń rí níbẹ̀, ẹ máa san tax. Àwa Britain kò yẹ ká láàánú Britain rárá. Britain ń gba tax ní Nàìjíríà níjọ́ náà lọ́hùn. Wọ́n wá rí pé àwọn olórí burúkú north olòṣì náwó ni wọ́n mọ bó ṣe ń pawó wọlé. Olórí burúkú bomb bastard ni wọ́n máa ń náwó ni wọ́n bó ṣe ń pawó wọlé. Ìyẹn ló ṣe ń fún ẹ̀kan Tinubu tó náà máa ṣe tax reform tó sọ òkú tó bẹ́ẹ̀. Tinubu ò tí ì rí ṣe bí ṣe báyìí sọ̀rọ̀ báyìí. Ó wà lára ìdí tí wọ́n ṣe join wa papọ̀ tó fi pè ní Nàìjíríà. This was the purpose of each of the protectorates was ethnic groups. Ẹ wò bá ṣe ń pa àwọn thief, ẹ wò bá ṣe ń pa àwọn ní Benue, ẹ wò bá ṣe ń pa àwọn ní Plateau, ní Jos, ẹ wò bá ṣe ń pa àwọn ní ilẹ̀ Igbo. Ìwọ wá ń sọ pé Nàìjíríà máa dáa. Be careful with that statement. Okay? Be careful with that statement. Pé Nàìjíríà máa dáa. Nigeria will be great one day. We will be great one day. Oloshi. You will be great one day inside that your pant and bra and boxer that you are buying from Bandit and Pickett. Oloshi. Can buy brand new stuff, you can buy it. Hey, John Jemeta, so Nigeria will be great after 2 years of Tinubu. Failure on Tinubu's government, failure on every one of them, that they cannot provide food for Nigerians in 3 square meals. Everybody want defraud. Fraud all over. Mori baby kan tó náà ní cancer. Maurice, àṣé kò ní cancer. Kò ní cancer. Ó dẹ̀ ti gbowó lọ́wọ́ àwọn èèyàn pé òun ní cancer. Bomb bastard. Àtòun àti doctor. Criminal country. Everybody becomes content creator. Wọ́n ṣòṣì bẹ̀rù aṣẹ́wó. Ẹgbẹ́gbẹ́dẹ́bẹ̀. Elon Musk this Friday, super heavy on the launch pad. The Starbase ahead of the Starship 8th flight test. 8. This is the 8th time. Our one if that is content. Oya, juju, oya runner. Content. Everybody's laughing. Abi? Everybody's laughing. Show breast, show pants, show boobs. Ṣé kí Yorùbá ṣé táwọn ẹ̀yà tó kù bá tẹ̀ ń ṣe jágbàjàgbà yẹn ṣé yẹ káwọn Yorùbá máa ṣe yẹn àwọn tó yẹ ká máa ronú pé how do we get to space? Báwo la ṣe máa dé Mars? Afẹ́mọ̀ tó wà nínú ọ̀run afẹ́ débẹ̀ afẹ́ ṣe báyìí ká ní research centers all over Yorùbá province training people, àǹtí mi kan ọmọ wọn
ọmọ wọn mo sọ fún ten delay movement ọmọ wọn is a jet àwọn pilot tó wà RAF ní UK. I'm not going to go more than that because of security reasons. And now ọmọ Yorùbá tó rẹ́dí tó ṣe tán tá à ń jókòó tá à ń waste time ara tá à ń ṣe Yorùbá nation tá à ń fi mọ ta fi ṣe. Wọ́n sọ fún mi pé helmet tí ọmọ wọn dé sórí is £250,000. Ọmọ wọn is a pilot of RAF engineer. Pilot ni ọkàn ṣeré o. Everything was on scholarship. Ọlọ́run fún Yorùbá ní ẹ̀bùn àwọn ń fi ẹ̀bùn wa àfi 100 million tàfi kó fún Fúlàní ẹ rí i pé problem ti ṣe wá. Ẹ má ẹ̀ka ṣe ń tàfi ṣe ní kíákíá. Ẹ wọ àwọn young people. Space training complete. Falcon 9 is targeted to launch Dragon and the crew turn to the space station no earlier than Wednesday, March 12 from pad 39 in Florida. Àwọn young people, young engineers, ẹ jẹ́ n pa camera mi kí n fi bí àwọn yìí. Young engineers, while we are there, and so I love content. Look at them. These are young people. Young, they are ready. Young people that are ready. Young people, our own young people are smoking. They are doing colos. Wọ́n ṣòṣì bí ẹran aṣẹ́wó. Wọ́n wá politician olórí burúkú tó máa sọmọ olórúkọ fún wọn nígbà tó bá báyàwó ẹ̀sùn kan nínú ilé. Wọ́n wá olóṣèlú tó máa endorse wọn. Do you know what it means when you have your country that will love you as your youth, that will respect you? Tábà fail generation yìí, wọ́n máa ṣépè fún gbogbo wa ni. And we cannot afford anybody to ṣépè fún wa because a lè jẹ́ kí èpè kankan tún mú wa. À ń ṣọmọ àlè. A kì í ṣe Yorùbá tó wà coward, and we must sit tight and do everything that is needful for us to exit Nigeria as quickly as possible. And the last part, the decision to bring together àwọn wèrè àtàsínwín, the decision to bring the two protectorate and its diverse ethnic group was purely that of British. Was purely that of British without the consent of the people that constitute the area. And the people now have rise up and say we are no longer part of Nigeria. Into our British negotiate. Tó bá fẹ́ di wàhálà, that we pray pé kò ní di wàhálà. I pray pé kò ní di wàhálà. I pray pé kò ní di wàhálà. Tó bá di wàhálà kò di wàhálà. The British did not take our consent when they were joining Nigeria. We do not need their consent to pull out of Nigeria, but we must support Baba Akintoye to get to that destination. We must support Igboho to get to that destination. We come out in millions of us, they can declare Yoruba nation and we move out of Nigeria. That is going to be the final say. Mo kí gbogbo alẹ́ nǹkan sí àdúrà wa gbà ní ṣe jù báyìí lọ lórí ìkànnì wa ní ìrọ̀lẹ́. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Koikimedia, bringing the world closer to your doorstep. Ẹ ká sáré kí ẹ̀yin wa tí ẹ ti darapọ̀ mọ́ wa ní kíákíá torí pé a ní wákàtí méje tí a tó parí ètò tìrọ̀lẹ́. Mo kí brother mi Gani Olóyèdé. Nigeria, nothing goes up and comes down from the zoo. He also went further to say, Tinubu, he can never do anything. Tinubu is a failure. Sometimes, something comes to my mind now. If those Fulani eventually buy that Afenifere youth, that will be where Yoruba people will fight back to what IBB just said. Ọlárẹ̀wájú Táíwò Mokinyin, ìyá mi Adéjọkẹ́ Adédàpọ̀, wọ́n ní White Lion, ṣé wọ́n ti kó àwọn 114 Fúlàní tí wọ́n fẹ́ kó nínú tírélà ní Oǹdó padà lọ sí ìlú wọn? Bọ́tẹ̀ fáwọn yẹn wọlé, ìmí àti wọlé náà ní ọmọ mi, ọ̀n ti tàbá lè gba country wa la máa lè defend the border wa dáadáa. Adékúnlé Junior, may Almighty Allah, may Almighty continue to help you and also help you as well. Ẹ kú ètò ìlú náà brother mi, ẹ bá wa dáwó sínú First Bank wa. I need owó, especially my team will be moving out very soon and we need to complete the last part. Account number ẹ̀ náà máa pèsè ìtàlẹ́ nǹkan sí fún àǹfààní tí ẹ̀ ń béèrè ẹ̀. Òun náà ni tabarẹ́ tó fẹ́ send the pounds náà kàrá arówó fáwọn ọmọ Oòduà lọ́hùn torí pé bí ṣe wà láàbùrọ̀dì yìí I still have to maintain the services on the other side and that is part of the job. Sacrifice kan ni tí bá ń lọ ṣiṣẹ́ ní London mo tún lè wà níbí bá mo lè wà níbi méjì at the same time so mo kí gbogbo àwọn èèyàn wa lọ́tún lọ́sìn so tẹ́ bá fẹ́ support wa ẹ lè lo Ko-fi wa ta ní
ẹ lè send ẹ̀ sí account mi ní UK kódà ẹ lè send safer sí mi mo ti ṣí wọ́n pè kíní kan ní ṣé momo ló ń pè wọ́n ṣáà ti fún mi ní momo wọ́n ní kí n máa lò yẹn ìwọ àti bá ṣe káàkiri Africa even though I have to keep changing money ìlú sílù it's giving me a lot of headache tó bá dé ìlú kan wọn náà wọn gba ilé àwọn tó máa wá change owó yẹn gbogbo ríra baraba mo wá realize pé EU one currency ló ń lò tó bá lọ sí Germany owó kan náà ni tó bá lọ sí France yàtọ̀ sí UK náà ni àwọn ni wọ́n dá gbogbo ẹ̀rú tó fi exit in 2016 àwọn náà dẹ̀ máa exit Nigeria ẹ lè send ẹ̀ sínú PayPal mi náà musakalam1@yahoo.com tó bá dẹ̀ jẹ́ pé ìtẹ́ ní opay ní First Bank ti ń ṣiṣẹ́ padà everything is fine. Nurudeen Akinmoyede mo kí yín o brother mi ó dúró tán ó lọ bá mi ṣe research church yẹn ó tún wà nínú church yẹn lánàá mo kí ẹ gan ni o má jẹ́ kí n dárúkọ ẹ yẹn fílẹ̀ bẹ́ẹ̀ bọ́ mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn òfìkì kábíyèsí Elédùmarè ẹja jáde tán yẹn yan wa ọmọ lọ ṣògùn má jẹ́ kí n kan fúlẹ̀ o lọ dira o wọ́n ń pèlú kan ní òfìkì wọ́n ní tá bá jáde tán 5 péré ni mo ní kọ́ fún mi ìlú nǹkan bẹ́ẹ̀ àwọn 5 wọ́n máa tẹ̀lé wa láṣẹ Èdùmàrè tí kò ní séwu rárá àjà o àdàlúrú o àṣefẹ́ dàlúrú àwa la ní Lagos náà àwa la ní Ogun State ọmọlúàbí ni wá but a ní right láti wà lójú títì for month and month àjọ máa wà ń bẹ̀ ni wọn ní pàpàn ẹ̀fẹ́ mi láyé tí bá ti padà lọ London owó tíkẹ́ẹ̀tì máa pe mọ́ sí mi wọ́n á tún bá mi wá àbí kí wọ́n bẹ̀yìn ẹ bá mi san mò ń padà bọ́ lẹ́nu ẹ̀ so mo kí gbogbo àwọn òfìkì ẹ bá ń kí àwọn tèmi lọ́hùn mo kí gbogbo ẹ̀yin babaláwo àwọn babaláwo títọ́ ni o babaláwo kì í fi èèyàn ṣògùn o ẹran adìyẹ ṣẹwádẹ́ yìí tẹ jẹ́ prayer man too ẹ̀yin ìyá wa yẹn ẹ dèpò má ẹ pè dèpò prayer yẹn mú dáadáa mo gbọ́ wòlíì kan láàárọ̀ yìí náà mo tẹ̀ rí yẹn rí èyí tí wòlíì yẹn sọ ẹ̀yin ọba èmi kọ́ ni máa sọ yẹn èyí tí wòlíì yẹn náà ń rí ẹ máa sọ pé dey play ẹ rò pé play yẹn nígbà tó bá máa ṣẹlẹ̀ ojú gbogbo àmà kan ni torí àsìkò mi ni mo kí brọ́dà mi o Fálànà mú ìwà mo kí ẹ dáadáa mo ò fojú pẹ́ nìkankan yín rẹ o mo kí ẹ lẹ́ẹ̀kan sí ọmọ òfìkì kó àdúró tí Ìgbòho ṣá Adéjọkẹ́ màmá mi dáadáa Adédàpọ̀ mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí yín wọ́n ní please remember the drone bẹ́ẹ̀ ni drone I need the drone for rally so mo bẹ̀ wá èyí tí àwa ní àwọn ọmọ mi àti ń wá battery so bí a tẹ̀ bá dé UK padà màá tètè get battery so wọ́n mi wà ìwà concern wọ́n ní Koiki gbọ́dọ̀ ní drone o so wà very very important so mo kí bàbá mi Sunday Michael Mr. Olúwọlé Ọ̀ṣọ́ mo kí yín o ó dà pé Mr. ìyá mi Àjọkẹ́ Alimot mo kí yín salamu alaikum Jamiu Laba mo kí yín ẹyẹ sáré kẹrin tí àtújọ wà níbí ìbàjọ́ orí àsìkò mo kẹrin tèmi lórí MixLR Ògúnmọ́lá Abíọ́dún ní even we that we have small businesses are not enjoying anything at all. It is always struggle because inflation ti wà nínú Nigeria. Inflation yẹn dem ma keep price going and going and going. So mo kí Ògúnmọ́lá Abíọ́dún mo kí gbogbo àwọn tèmi masses justice for the masses. Èyí tẹ́ ẹ̀ bá mọ̀ nípa MixLR bígbà tí èèyàn bá yàn sọ̀rọ̀ lórí rédíò ni ó wà cheaper kò ní jẹ data yín púpọ̀ ẹ bá lè fẹ́ rójú mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ sáré lọ sórí YouTube mo kí àwọn tèmi lórí Twitter space náà mo gbàgbé yín o Instagram mi ò ṣiṣẹ́ because wọ́n wọ́n paná Instagram mi kò jẹ́ kó ṣiṣẹ́ ìyẹn àwọn tí wọ́n ní platform yẹn mo kí Àrólé Odùduwà mo kí gbogbo ẹ̀yin tẹ́ dáwó fún wa ní alẹ́ ẹ̀yin tẹ́ ẹ̀ tí fún wa lówó Koiki a máa fún ni cash app mi ò ṣiṣẹ́ money but ẹ lè send tap sí mi wá sí Kútọ́nù màá kàn fún yín ní nọ́mbà kan tán ní tẹ́ bá ti send ẹ̀ báyìí dáadáa ló máa wọlé màá rówó ná ó tó di pé mo padà lọ sí London within the next few more days mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò mo kí ẹ máa mo kí wa medias wa látòrí Yorùbá World Media láì bá nìkankan rẹ mo kí bàbá wa George Akínọlá mo kí gbogbo àwọn ìyá wa jagun every one of them Kúnlé Ṣítà mo kí yín Ọlákúnlé mo kí ẹ̀yà mi Rúkàyà báwọn ní France bàbá mi Adékúnlé wọn ni this government of Tinubu can never provide security for us àti one problem yẹn mo kí Mr. Joseph Oboye mo kí ẹ̀yin tẹ́ wà ní UK mo kí ẹ̀yin tẹ́ wà ní America Canada Turkey ní gbogbo African country kódà àwọn tó wà ní Libya náà wọ́n ní Koiki má bínú tó kéré àwọn tó wà ní Côte d'Ivoire àwọn yẹn tẹ́ ń bínú rẹpẹtẹ wọ́n fi wálé fún rally wọ́n kàn ní the date ni tó bá ti fún wa ní date after the burial Àyìnlá Joseph mo kí yín mo kí Mr. Joseph Oboye wọ́n ní people are still blind àwọn la máa ṣí wọn a máa ṣojú wọn ni bàbá mi Moses Ọlábísí ní 80% of Nigeria is now eating 001 very very sad situation
mo lọ bẹ́ẹ̀ mo kí Abdullahi, mo kí àwọn Afágbémilékè, Ìdòwú ní afẹ́ mo kí ẹ o, mo kí Adéfẹ́mi, mo kí yan ní Yorùbá Nation now not going back. Ìyá wa Modúpẹ́ Ọlá Bello wọ́n ní the White Lion, ṣé ẹ rí nǹkan tí ó ṣẹlẹ̀ ní Àbújá yẹn? Tó bá jẹ́ pé ọmọ Yorùbá ló ṣe irú wà yẹn, àwọn Fúlàní àti pa gbogbo wá ti pa gbogbo ọmọ Yorùbá. Ìyẹn la ṣe ní ó yẹ kí Tinubu arrest Babangida àtàwọn òwòrán yẹn, but kò arrest wọn. Bàbá mi Fádìran Túndé wọ́n ní yes, Tinubu victory is a reflection of Yoruba Nation effort. So they deny yẹn. Just reason, we need to have our Yoruba Nation now with Donald Trump. This might be a great opportunity for Yoruba and Africa at large. Donald Trump was the leader, so many call on your join. Muki Prince Ademola Heritage. Wọ́n ní kí n reactivate cash app yẹn. Okay, àṣìṣe lé lórí. Ẹlòmíì ò tẹ̀fẹ́ ní ọkàn ṣe pẹ̀lú Nàìjíríà. Ẹ lè send Western sí mi, màá píkẹ̀. Torí owó tí mo need mi sí, I need the ASAP. Mo lè mọ̀ báwọn èèyàn ní dójú tì wá. Okay, Káyọ̀dé mo kí yín o. Time ti elapse. But mo fẹ́ kí gbogbo àwọn èèyàn wa tí a ṣe rí nígbà Yorùbá Nation la fẹ́ ní Hong Kong. Alani Jamiu, God is real, may mama so rest in peace. Bẹ́ẹ̀ni ọmọ Lùbákà mo kí Yorùbá Home Media, Michael Adéwálé mo kí yín. Awara Phil wọ́n ní may Almighty Allah protect and help you all. Ó wà very very important. Mo kí Pastor Mo, mo kí ìyá mi Awoniyi, mo kí gbogbo àwọn ọmọ Biafra. Wọ́n ní Máàsì ṣí béèrè mo kí ẹ dáadáa. Ọlọ́run bá wa yọ Nnamdi Kanu àti Simon Ekpa. You know, the globalists are working and they're working hard. Ọ̀pìn àwọn méjèèjì yẹn mọ́lẹ̀ tí wọ́n ní rí bẹ́ẹ̀ Ọláṣẹ́dùmarè. Wọ́n ní rí wa mú o, ọ̀tá ò ní rí mi mú, wọ́n ní Ìgbòho mú, wọ́n ní rẹ́yìn náà mú o. Gbogbo àwọn tó bá ń lépa páwọn máa rí wa mú afẹ́fẹ́ ni ní ronú Láṣẹ́dùmarè. Tó bá jẹ́ pé lóòtítọ́ ni à ń gbìyànjú pé kí gbogbo ọmọ Yorùbá kó túlẹ̀. Look, I have the opportunity to go back to UK. I don't need a visa. I have sacrificed. My mom has done that for me. But how many of you can do the same thing? Especially in terms, you know, the right to travel without a visa. I can go back to UK and I'll just go and be doing my life there. So we're doing it because of the generation today and generation to come. So mo kí àwọn Biafra. Bàbá mi Waris Jinadu ẹ ṣé gan ni o, ẹ kú ìnáwó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ná lọ́tún lósì ní gbogbo platforms. I see you, contribute there, and mélòó tẹ́ ẹ ṣe. Bàbá mi Waris Jinadu ni Margaret Thatcher said Nigeria is an ẹ jẹ́ n copy eléyìí máa lọ post ẹ̀. Wọ́n rò pé mi ni mo kọ́ náà, onímọ̀ pé mo copy ẹ̀ ni. Wọ́n ní Margaret Thatcher said Nigeria is an artificial failed state with no structure, and it is not easy to govern a country like Nigeria. It is somewhat artificial created. Created in it. So how do you expect President Bola Tinubu to govern a country where there is so much hatred? After the burial, we hope on a date. Benny, that is expected as well from all and everybody, including myself. So we expect to get a date as quickly as possible. Baba mi Adebanjo mo kí yín o, mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa. You are struggling is because of Nigeria. You're struggling today is because of Nigeria. Nothing more, nothing less. Your life will be far better if we allow Nigeria to dissolve and let it go. Nigeria is never going to work. Nigeria is a failure to humanity. Nigeria is a failure to women, to children, to widow. Nigeria is a failure to itself as well. Allow it to go and everybody will have peace of mind. We will be good neighbors with the Biafra, with the Arewa. We will tolerate people that we think that they should come. Not everybody the British will give visa and America. And we will do the same thing. You want to come to our country? We need to know your background. We need to know whether you're a terrorist that the government of Nigeria released in the past, and everybody will be fingerprinted to come to our country. If you can't afford to get your fingerprint, bye-bye, go to another country, maybe Biafra. So Moki Baba mi Waris Jinadu, for the love and the constant, I see you in all the platforms because all your comments helps us as well. All your motivation helps all the medias, and that's why we say love, like, and also, continue to support. Bàbá mi Adésínà Adéyẹmọ, thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni o. Mo kí Tanoto Ambe, Mr. Sunday Kayode, ẹ̀gbọ́n mi Yẹmí Fátókí ní gbogbo ìsàlẹ̀ kò níbẹ̀. Alani Jamiu mo kí yín o. Mo kí olórí ẹbí wa Wàlátà. Mo kí àwọn ọmọ tèmi náà dáadáa. Mo kí àwọn ọmọ tí a ṣì ń retí náà lọ́tún lósì. Mo kí gbogbo ọmọ Oòduà pátápátá. Àwa bàbá àbèjì lọ́tún lósì. Mo kí gbogbo wa náà. Àṣírí wa bò, àṣírí wa ò ní tú. Títí tá máa fi délẹ̀ lérí Ọlọ́run ní jẹ́ ká rìn
tí Fúlàní máa jí wa gbé ká máa show picture ara wa. Àwọn tó wà nínú àhámọ́ náà kọ́ lọ́n tú wọn sílẹ̀ o. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi àdúrà ràn mí lọ́wọ́, gbogbo wa náà tẹ̀ ń fi àdúrà ràn lọ́wọ́, àdúrà mọ́ lórí gbogbo wa o. A ní ṣàṣetì lórí nǹkan tá a gbé dání, àṣeparí làwa máa ṣe, a ní ṣàṣetì. Mo ní àwa Ìjẹ̀bú a kì í ṣe half job, we go in and we complete the job. Mo kí gbogbo state kọ̀ọ̀kan, mo kí àwọn ti Ṣakí, mo kí prophetic Ilekun Ayọ̀, mo kí Yonkan. I was able to meet with the Yonkan secretary, it's beautiful, you know. Mo kí bàbá mi Kọ́lá Làwà, wọ́n ní Koiki ṣáà download the hashtag káàró owó send ìṣe oyè máa pariwo ní gbogbo ìgbà wá lówó ta fi fún ẹ. Prince Ademola Heritage, mo kí yín o. One of you are our super presenter. The British are preparing and preserving their own generation while they're telling us to wait for the next 50 years. Alábòsí ní Britain, alábòsí ayé àtọ̀run ni wọ́n. My time is up. My director is already giving me signal that we need to go now. Yakubu Kolawole mo kí yín o. Taofik Olatunji Lawal. If I didn't mention your name, Peter Iyola mo kí yín. Please do not take it personal. Yorùbá, your account, ẹ yẹ kí n send account sí ìwà ìkan tó máa lọ ọ̀dà nǹkan tí bá mi fi síbẹ̀ bàbá mi Adékúnlé ẹni tó bá mọ account mi lórí status mi ẹ̀bà níbẹ̀ tẹ bá pè mí náà màá lè sọ fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. A ní tẹ́ níwájú ẹ̀yin àgbààgbà o, a rẹ̀ ní tẹ́ níwájú gbogbo àwùjọ àgbáyé. A máa délẹ̀ lérí. Mo kí àwọn ìyàwó mi, mo kí màmá mi, mo kí gbogbo àwọn òkú ọ̀run àti tó ti lọ àti ti bàbá mi. Yorùbá nation no going back. Títí ta tó máa fi pàdé eégún tó wà nínú ìgbàlẹ̀ lọ́rọ̀ wa tó máa jáde láìpẹ́. Ẹ má give up, ẹ má yẹ kí wọn kàn distract mind yín. Wọ́n mọ̀ pé Yorùbá ti fẹ́ lọ, àwa ni ká push kájẹ́ ọ kúrò nínú Nàìjíríà. Yorùbá nation no going back. Koikimedia bringing the world closer to your doorstep right from Africa. Thank you so much, those of you on Twitter as well. Appreciate you all.